Na Muhammadi Allahu Akbar wa kitabahu akiwa wa akiwa amukila Sheri to ba je wi pe lecture ta fe se ni aroy oni lo ba je lori Olorun ni I swear by Allah gbogbo ta fe fi qualify Olorun o ti to on la won kan se describe pe Olorun te fe ma qualify it's an indescribable entity. Ko se describe. And no one can comprehend the comprehensibility of Allah. Ilahi lakali amudu fida awadaka. Kakan wa wo pe opolo tolorun fun gbogbo wa the human knowledge. Ta le fi comprehend Olorun. O kire pupo. Sugbon mi wa ni waste time wa lori pe an royin Olorun. Tori pe bi mo ti e fe royin Olorun eyin iya mi eyin baba mi sha le royin Olorun tan a le ro tan sugbon ta kan mo ni bi pe ko si n to dabi Olorun ko si n ta le fo Olorun we awa dupe fun Olorun alhamdulillah bo se wa ni muslimi leyin eleyi a se ki ati gefa nabi wa muhammad sallallahu alaihi wa sallam e gba mi e ba mi yombo anabi One year you wanna be le badake, oh one year you wanna be le badake, but a pasuma etifos okay, but a side outi milano oh milano quek le be itaya toyota my year you wanna be le badabi wa Muhammad Awan or Jogban ran the world Tiwan kin she musulumiga one she we lotun losi eulogizing the great personage ti won pe ni Muhammadu encyclopedia iwe ta won oyinbo kojo to je be na pari gbogbo nkan le aye si oni ninu gbogbo awon anabi Olorun ko ti si ojise kan to lami laka to munadoko to pari ise olohun to lo nfiran to ju ojise la muhammadu lo moko mulada sidirati li muntaha li ahmada la shakka li mustafa anabi wa muhammad oyinbo kan tu wo sunsun oyinbo na ni o ko nse musulumi oni if greatness of purpose smallness of means and understanding result are the three criteria for measuring human genius. We may well ask, is there any man greater than Muhammad? And it can't work so soon. Only I have studied him. What he wore. And it can't put me Muhammad. In my opinion, he is far, far from being an antichrist. He must be called the savior of humanity. Maqamu wa talai imami filuhu fa'auha ilayhi shadidu likuwa. Awa duka fun olam. Poloni ni era tawai awa tawa lori ile aye presently we have the honor lati gba ojise egbeyin gbo anu olorun ni o olorun o anu e mo kaku lori wa o eyin baba mi eyin iya mi anabi muhammadu ti mo nroyin arakunrin kan let me say this mi o ti bere lecture o arakunrin kan ejo e ba mi gbe iwe the greatest 100 e ba mi gbe wa nibi a ranking of the most influential persons in history o wa no yi loss yen oyinbo kan omo ile america ni odun 1978 o se we e ma to pe we yen o ni eyan 100 to lami la kaju laye the greatest 100 awon wo lo npari wo nbe yen e sa ba wa ti won bo sita the greatest 100 o wa nto won ni kokan eni eji ah awa musulumi mo sori ire o Allah akbar ninu awon collections of names yeah a ranking iwe na ni by Michael Art tan ba pe yan ni Michael se musulumi ni Michael Yokin Shemusulomi, Michael H. Art.
O wa pe iwe ogorun na po the 100, a ranking of the most influential persons in history. Ninu iwe yi o wa so nipa awon eyan la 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 la. Ninu awon to so nipa e o so nipa Isaac Newton ojogbon ni. Ninu ma science. Ninu awon to so o so nipa William Shakespeare. O so nipa Confucius. O so nipa Buddha. Christopher Columbus. Albert Einstein and so on and so forth. O tun wa so nipa Jesus Christ. O na wa nu awon 100. O so nipa lakunrin kan tan pe ni Saint Paul. O na wa nu awon 100. Koda o so nipa Socrates, Aristotle. Ati be lo. O tun wa da ko Nabi Muhammadu na si be. Iye ibe yen ko wa ni mo nlo. Eyin baba mi, eyin iya mi. Alakunrin wan to bi won se lola si, bi won se lami laka si, bi won se jeyan pataki si, o wa mu latori number 100. Se mo pe en to ba je number 1 na ni the greatest. Number 2 lo po wole, number 3 lo po wole. O wa n to bo. E ba n gbe we yen wa. Nibi to tin to mo fe mu lati ori number 5 eni to se po karun ka bo sori en to se po kerin ah kabisi olohun e to ban gbe ti to bi follow le kan si latori po karun o ni arakunrin kan tan pe ni Confucius. Confucius was a Chinese philosopher. Olohun lo se po karun to tobi ju lagbaye o wa soro ni pe leyin eleyi en to se po kerin number 4 o ni arakunrin kan tan pe ni Gautama Buddha OS 6563 BC, whose original name was Prince Siddhartha, only founder of Buddhism. Olohun lo se po kerin ohun lo tobi ju si kerin lagbaye koto di wi pe won bi anabi wa Isa alayhi salatu wassalam. O wa ni e wa re en to se po keta Allahu akbar o na ni ojisi Olorun kan ti won pe ni Jesus Christ alayhi salatu wassalam. Ale insalatu e ba mi chadua fun Jesu muslimi ti o ba gba Jesu gbe oni wa le janna be ni abi be ko be ni. Number 3 Jesus Christ came third position. Olohun lo tobi si keta ju eni tin se gwe yi o nse muslimi. I swear by Allah you can just google it, the greatest 100, type it on the google agbe jade wa. Eyin baba mi ta lo wa se po keji. Number 2 Isaac Newton. Ta nan pe ni Isaac Newton awon to ba kawe the greatest and the most influential scientist who ever lived. He was born in England. O nan pe ni Isaac Newton. O lo nlo second o se po keji ko sasiko ta lo wa se po kini. Enti men to se po kini enti men ti oje ko gbadan mo jo hun e ba n gbe ti to bi follow. Arakunrin o ni my choice to take this man to lead the list of the world's most influential person may surprise some leaders and may be questioned by others. O ni oye awon kan lenu wipe kilore to se mu eni to win emi o kuku ti da ko e abe ti mo ni. Only of humble origins, this man founded and promulgated one of the world's greatest religions and became an immensely effective political leader. Allahu Akbar.
Ah, kabiyesi Olorun. Kabiyesi Olorun. O wa pari e. O ni eni ti mo mu yi. O ni mi o rogbon da si. Mo lo soke, mo wa le, mo lo otun, mo lo si, mo lo waju, mo lo eyin, mo lo arin, gbogbo aye mo kiri kakiri. O na ni o. The greatest man that ever lived upon the surface of the earth. Eh wa bere pe ta ni. Sallallahu alayhi wa sallam. Wallahi Nabi Muhammadu ni. Maula ya salli wa sallimu daimani abada ala habibika khairil khaliqi kullihi. Eyin baba mi ayin ya mi ninu formula kan ti ma kokko fun yin kin to bere waasi yin ti keyin baba mi mo nbo na an se waasi lakure njo kan omo aya mi Pastor Shola o ba gba microphone o ni o nfe darin kan sawa muslimi de ni we are very accommodating, we are peaceable people, we are peaceful people, we love peace, our religion is peace, Islam means peace, Islam is peace. Awa gagan leto alaafia tori pe kini esin ta nse esin alaafia ni Olorun oba le ki olada gbogbo nkan pelu alaafia o da sama pelu alaafia o da le pelu alaafia o ni ki gbogbo eye kan ma gboju sama pelu alaafia eran pe ma gbole pelu alaafia o wa ni nfun yin lesin afi ki nfun yin ni esin tin pe oruko e ni esin alaafia te ba ti wan sesin e ma wa lalaafia pelu ara yin e wa lalaafia pele mi Olorun to ba wa di ya mo liki ya mo tojo gbe ndi alkiyama eni ba wa lohun fe se esin alaafia ti o fi alaafia ti o gbegbe alaafia Olorun ni ko ni salaafia fe ne be. Now awa fun ni microphone ko korin o lohun fe da orin lo ba bere o ni Jesu Christi leni to Olorun Olugbala fun gbogbo agbaye gbogbo igba to igba toju ma batima awo ma ye oni misaya money Pastor Shola mo kokko fe point of correction gbogbo awon anabi Olorun pata e lo wo na al Qur'an e wo nu bibeli wala kodi arisalina min qablika rusulan ila kaumihi gbogbo awon anabi ti ara all the prophets ara won se eyan won ni that we sent before you Muhammad awon eyan won la ran won si Moses eyan e Solomon eyan e David eyan e Abraham eyan e koda to fi mo anabi won Isa alayhi salatu wa salam Jesus Christ he was sent mumbo to the children of Israelites iyato kan pere ninu awon iyato to wa ni pe anabi wa Muhammad sallallahu alaihi wasallam o nikan ni ojise Olorun ta ran sile larubawa nikan ta ran sawun eyan re nikan ni bo la ran Muhammadu si wama arisalinaka ila rahmatan lele alamin akore ire anabi Olorun ni emi Olorun o ran iro Muhammadu ayafi ehn anu fun gbogbo agba nla aye Muhammadu leni to Olorun ran alaanu fun gbogbo agba aye gbogbo igba toju ma batima au manye ani mu e ba nge ti to bi fa lawon jare Allahu akbar me ba denu al Qur'an ba nabi aba soro ya ayu annas inni rasulillahi ilaykum jami'a gbogbo eyan eyan gbogbo eyan ni gbogbo aye ni o pe o ji se Olorun ni mo je si gbogbo yin I am a prophet sent to you in togetherness bi Jesu go ba soro yo so ke bi aba ni Israela gbogbo eyan mo Israeli eyan mo le Israeli inni rasulillahi ilaykum ko gbogbo fi jami'a nsi he was sent money Pastor Shola to ba wa ba mi hagiu I will go to the book pages of the Bible Matthew 1:21 bible so pe Maria angel so pe iwa loyun wa bi mo wa bi mo iwo si bi omo omo o ni wa gba awon eyan re le yo wa gba awon eyan re la ila kaumihim
Number one. Number two, Jesus fẹran awon leyin e o ni e ma lo. Awon meji la won ni mo ni mo. This 12. I sent. E ma se lo si ojo ona awon keferi. Don't go to the way of Gentiles. Tabi ojo ona wa ara Samaria. E ma lo si ojo awon Samaria. Sugbon. E kuku to awon agutan ile Israeli lo. E kuku to awon agutan ile Israeli lo. Ko so pe gbogbo aye, ko so pe Africa, ko so pe America, ko so pe Australia, ko so pe Europe, ko so pe Nigeria. Jesus Christ to awon eyan ti e wa. And that is why in the book of John chapter 1 verse 12. 11 and 12, the Bible says Jesus came to his people. One cause he gagged, and we in Yatian, he lack our him. Kulija Bugwaye. Tinya Batuato, Siwo, the book of Matthew, chapter 15. Siwo, the Bible is a Siwo. Obinika, Obinika, Somal Israeli, O Toy Konawa, Osin Kibbe, we go, Pari, what tell it, Jesu, Lenny, we pay. Olua, Jesu, Olua, you are my Davidi, my Davidi. Sanu for me. Have mercy on me. Sanu me. I'm a Birini, I'm here, so Dalo, I'm a Birini, me only problem. Suba, Osi Dalo, Roka, Bibeli, so pretty, so Dalo, Roka, bye. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wá. Àwọn ọmọ lẹ́yìn ẹ̀ wá tọ Jésù wá. Wọ́n ń bẹ wípé. Wọ́n wá ń bẹ Jésù wípé. Wọ́n á lọ kúrò. Bó o bá lè da arábìnrin lóhùn, kúkú lè kúrò lẹ́yìn wa. Nítorí bó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Ariwo ti pọ̀ ju. Ṣùgbọ́n. Ṣùgbọ́n. Ó dà wípé. Jésù wá fún wọn lẹ́sìn, ó wípé. A kò rán mi. Kábíyèsí Ọlọ́run. Jésù ni ẹni tí ń pariwo tẹ̀lé, kí sọmọ ilẹ̀ Ísíráẹ̀lì, ó ní a kò rán mi o. A kò rán mi. Bí kò ṣe kíni. Bí kò ṣe àgùntàn ilẹ̀ Ísíráẹ̀lì tí ó nù. Àfárá ilẹ̀ Ísíráẹ̀lì nìkan. Lédi òyìnbó yìí. Aye. Jesus said, I. Was. Was. Sent. Sent. Only. Ẹ dákun tábádákọ only kí ni ìtumọ̀ only. Kò sí mi mọ̀. Gbọ̀ngàn mélòó la ní lọ́ṣun? Only. Only. Gbọ̀ngàn mélòó la ní lọ́ṣun? Only one. Òṣogbo mélòó la ní lọ́ṣun? Only one. Ẹ̀dẹ̀ mélòó la ní lọ́ṣun? Only one. Ọ̀dà Osun State mélòó la ní Nàìjíríà? Nàìjíríà mélòó la rí Áfíríkà? Only. Only ni tán bá sọ pé only kò sí mi mọ̀. Aye. Jésù wa ni aye. Was. Was. Sent. Only. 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 To the Lordship house of Israelite. Lọ́ba parí. Ẹ wá wo Pastor Sola ọkàn dákẹ́ ni. Mo ní ṣé kí n tún fún yín ní mi? Oh, ó ní ìyẹn náà tó mo ti gbà, mo gbà, mo gbà. Àwa dúpẹ́ fún Ọlọ́run. Tí Ọlọ́run ní ká gba Ànábì Muhammadu gbọ́. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ ẹgbẹ̀yìn. Abẹ́lọ́ nínú ọlá nù àánú ẹ̀. Àánú Ọlọ́run tó wà lórí wa, Ọlọ́run mọ́ ká kúrò. Lẹ́yìn tí a wá kí Ọlọ́run tá a ṣe kí àtigẹ̀ fún Ànábì wa Muhammad. Ó ṣe pàtàkì kí n kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Àwọn èèyàn rò pa ti bẹ̀rẹ̀ program. A bẹ̀rẹ̀ program o. A ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní lẹ́yìn tí n bá kí ẹ̀yin bàbá mi tán. Kí n má jọ̀pù protocol nílẹ̀ Yorùbá. Kì í ṣèmi màá kọ́kọ́ yí padà. Ní tá a gbọ́ ni pé àáfàá ni bàbá ọba. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Mo ti wà ní program kan rí, mo fẹ́ introduce bàbá wa Kábíyèsí dúró báyìí. Bàbá wa chief imam dúró. Mo wá kọ́kọ́ kí chief imam. Ah, bàbá Kábíyèsí kọ́lọ́n kò bá ṣe dáadáa fún bàbá náà. Ó wá ní àfà mọ́ yí ojú àṣà padà. Kọ́kọ́ kí the chief imam of this land. Torí pé àfà ni bàbá ọba. Èmi náà wá ṣe bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ kíkì mi from number one citizen in Islamic circle in this town. The grand imam, the chief imam of Magelland, Babawa Oshik Al-Hajj Salman Atanda Oloyede. Baba Eban did they like him? Edakun. Yamallah. Hayata. Ni Osain, ni bati baba nki ronfunwa, wanwa bossi ori comparative analysis of prophets. Mo wa joko bi ki won ma pari kutuba mo. Mo wa ngbadun oro kan wa tan so be mi nse nro wallahi be na won ti so. Awon ti won expect ti anabi wa Muhammad sallallahu
pe yo dide ni le Israeli olon disappoint won oba se yo mo wa ni ngba ta ba dori stage nbi. I will tell you the reason ki se po lo mo disappoint awon le Israeli olon won so ba labo sini wa ma la ko yuridum zoloman le alamin abosi yen o se le wo fun re o si ni mi ni sabosi fe yen rusin mi ini aran to zoloman ala nafsin olon ko fe sabosi ko si le sabosi abosi tolon le se njona olon o ni pe ki muhammadu mo dide ni le larubawa sugbon lo ki sabosi se mo to sele yin ya mi mo kokko kin ku orire na eyin baba mi mo kin ku orire pe wa ni Islam adehun to lo nse fun anabi wa Ibrahim alayhi salatu wassalam o wa no bibeli pe iri Abraham o emi o mu obi sigidigidi ma so di orilede nla awon ma re mejeji Ismail ati Isaac ma so mo di orilede nla Abraham si dide ni kutukutu owuro ehn o mu akara ati igomi kan ehn o fi fun agari ehn o gbele ni ejika oro po laarin yen se ri adehun olohun lori Abraham dide lori Ishmael Isaac adehun olohun lori anabi wa Isaac oni pe Isaac wa bi Yakuba ta ma si Jacob Jacob wa bi iran mejila tribes ta ma si Sibutu ninu awon mejila ila awon ojise olohun ti wa ndide Solomon David Moses Joshua John the Baptist even Jesus Christ awon Israelite prophets Olorun wa pari pelu won lo wa ni yes Isaac mo ti pari pelu e afi ki n bo sori Ishmael Olorun wa gbe ojise to po dide nile Ishmael afi anabi wa Muhammad ninu original plan Olorun pe ikan ti wa gbe dide yo wuwo go yo si lami la kao dide yo si lagbara o dide gbe omode kunrin na gbe omode kunrin na ki o si dimu ehn nitori pe mi o so di orilede nla Ishmael olon ba winu bibeli yen I will make him a great nation era ko tolon ba soro baba la baba ku baba ta ni o so pe o gbodo ri be mo ehn Quran 21:23 oni gbogbo nte ba se pata emi eleda yin o bi yin nte mi ba se baba la baba ku baba ni kan o le bi mi enti o bi olon kan na won bi pe ma bi olon lere pe o ti wa se bayi eyin baba mi a le o eyin iya mi a le kankan o wa in yam sazika la bi dhuri fala kashfa la ila huwa olon ba fi nira Quran 6:17 olon ni tin ba gbe nira kan yin ko sene to le ka fi mi Allah tani oyo ko bi o se olon ki la ma se folo a ma be ni pe olon o dakun ba da duro bayi abi be ko iwo so folo pe olon o to be eh gbon tolon kire ni oni wa anna wiwa ade haka wa habuko emi ni ma panilekun ni ma panilerin emi ni oba ti panilekun emi loba ti panilerin bi gbogbo awa ta wa nbi baba ti le so pa le panilerin ta lo le panilekun bi ko dide ta ni o tan ba so pe ewe ni ye o apanilekun jaye ni o inu re gan o le dun po tori ki olon ni oba ti panilekun oba ti panilerin oba ti o woli ayoba yi yo si so ibanuje sibe oba ti o wo olomo mejo susun koni fowo mu eyo kan be yo wa wo olomo kan to ti nwo omo fun bi odidi ogun odun yo si tu po omo na eni yo si ni ri mi bi mo he does whatever he wills ni ojo ayo e dakun sabo sa le mu e gbon ti bibeli so ninu we Ecclesiastical chapter 7 verse 14 oni ni ojo ayo ma ayo e ma ayo ni ojo abanuje ni ojo dakeji gba wipe e gba wipe eni ti o se akoko oba to nse ayo o na ni eni to nse ikeji o na loba ti nse banuje te ba lolorun ko ni nse banuje e bere na ta lo daisu eyin baba mi ta lo desu eyin iya mi ta lo daisu e wa bere lowo olorun pe olorun ki lori to fi daisu ani olorun se he does whatever he wills mo daire Bibeli so pe o ni Olorun ni mo da ire mo si da ibi pelu emi na mo da bi o mo da imole emi mo da imole o mo da okunkun leyin baba fi so pe tibi tire la dale aye o a ma be Olorun ni o a fi Olorun a fi be
adanwo ti oju gbagbo eni kankan wa Olorun ma gbe ko wa e je asami amen nipa be the grand imam of Gbagbanland baba wa lekan si e ni ma pada si aburu e ni ma pada si gbalaida amen e fun wa ni igbalaye mo nfi bi mo se fe tu oyinbo yen hospitality yen lagbara o grand awa bi olohun ninu olanu anu e olohun mo sa gba ni ibada fun yin baba la haula wala quwata illa billah en to buruju laye olohun mo gbe ko wa o amen baba wa imam kan imam anan ojo ni mimo ola mi la ka gbogbo aye mo honestly speaking omo re sin gbe egun olohun wo mo firu e sinu gbe si aye wa nigba ti imam to wa bi omo to mo wa ngbe egun a ma bi olohun ni o gbogbo awa ti ru be na wa wa ni eru wa olohun dakun sanu wa o agbara okan o so kan afika ma bi olohun le kan si mo ki baba wa thanks for welcoming us to Gbagbanland mo wa fi baba wa imam mo fi ki awon imams danka danka king bosori the chief imam of Ansaruddin society of Nigeria baba wa Muhammadu Ghazali Shitu era kan bi bi te ba wa e ba nfara hanle Allahu akbar e ni ma pada si aburu baba amen oba ti o se yin ni eni imole e ni wokun amen e ba njoko baba la haula wala quwata illa billah I recognize as well the chief imam of Waludin Society of Nigeria Alhaj Almaruf Igbala Jobi Atekbir Eshim Baba Abelo no lanu anu e gbogbo n te n fe ni ti dada pata Olorun sa se fun pelu rorun la haula wala quwata illa billah mo wa fi awon imams mo fi ki gbogbo awon imam rati bi pata Abelo ninu ola ninu anu e ko Olorun sa se alekun dada fun eni kankan wa mo ki baba wa ti won je the chairman Muslim community in Gbagbanland here Alhaj Abdul Aziz Bakare Akomala era ke ba mi dide Allahu akbar e ni ma pada si aburu laye bi gba oba tu yi pada yo tu daju nte wa lo ni e ni ma pada si gba laida Isu to wa tara yin jade Olorun se won lo mo daada o ma dunu la haula wala quwata illa billah baba wa ti won je secretary Alhaji Yakub Arugun Masa e ba ndede Allahu akbar eseun thanks for hosting us in Gbagbanland here may Allah continue to be with you amen mo wa fi awon baba ti mo ti daruko yi mo fi won ki the league of imams and afan gbogbo afa imam ti won wa ni gbagan ti won si wa lori joko e da ke ba ndede ke farahanle the league of mama and afas Allahu akbar Allahu akbar e joko to e ni ma pada si gba laida o amen e seun thanks for hosting us gbogbo awon oloye mosala si pata ti won ba wa lori joko ki won ba wa dide akiyin e seun baba eyin baba baba Allahu akbar Olorun oba to fun yin ni esin Olorun ni gba esin na danu lowo yin la haula wala quwata illa billah baba wa ti won je otun balogun ati meeting bi na ni irole kolon ko ba mi se dada fun mo si ki iyasuna se won wa nbi ati otun iyasuna ni gbagan bi kolon ko ba mi se dada fun koda mo ki iyasuna of Ansaruddin e ni ma pada si aburu mo wa ki committee ti won se agbateru eto yi the organizing committee edakun gogo bi tan ba wa ki won dide awon committee ti won se agbateru eto yi Allahu akbar mo kiyin pupo o ka de pe aga oto abi se aga to ko to but mo mo pe lale aga ma to ko lon ko ba mi se dara fin the chairman academic committee Alhaji Taufik Olalekan nibole wa aha won la won bo na ni kolon ba leke ola ko ba mi se alekun daada fun yin mo ki malam Muniruddin Adekunle imam Bunyamin Ghazali Afan Rain Yunus ati Afan Abdul Aziz mo wa ki
Babawa, specially the Kabiyesi of Gbọ̀ngàn-land, Oba Dr. Adetoyese Oyeniyi Odugbemi Wang. Eba mi so pe Kabiyesi o. Kabiyesi o. Bo ti je pe ngba ta dodo won ni osan ta ni Kabiyesi won lolo ni Kabiyesi. Abi be ko? Be ni. Won lolo ni Kabiyesi. Abelo ninu olanu anu e. Olorun ti o duro ti won. Ti won fin tu ko wa ni gbangan yin. Olorun mo se mo ba tu duro ti won o. Amen. Oh, e shami. Ilu gbangan oni baje lai lai. Amen. Ilu gbangan oni weyin. Iwaju, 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 iwaju. Eba n shami. Amen. Olorun fun ilu yi ni awon eyan la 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 la. Baba wa retired justice Babalakin Kọlọ́n ba Alekiola ko ti ba se alekun alaafia fun won. Mo ki the high chief Balogun Alhaj Kazim oni kepe Kọlọ́n ko ba mi se dada fun won. Kọlọ́n ko ba wa duro ti won. Won pelu awon baba wa Kabiyesi in steering the coast of Gbọ̀ngàn-land. And lagbara Ọlọ́run won wa gbe ilu gbangan ide ebute ayo. E ba nsami. Amen. Kin to wa ki awon eyan mi lati Akadip Nigeria. I specially ni lati ki ore mi pataki. I always call him Gbọ̀ngàn special. Brother Nuruddin, please, where is Gbọ̀ngàn special? Allahu Akbar. O da pe gbogbo awa ta je omo ilu Gbọ̀ngàn la mo arakunrin. Beni abi beko. Be ba mo si Gbọ̀ngàn special, e mo si Osama abi. He's a wonderful brother. Ati wa tipe tipe tipe. Lati bi ogun odun seyin. Lati jo so pin jo ka wa si Gbọ̀ngàn. A wa si Gbọ̀ngàn. A wa si Gbọ̀ngàn. Ase Ọlọ́run si kadara. Allahu Akbar. Awon ilu kan wa ta nje lenu bayi. Eyin baba mi, this is the reality. Pa lo sibe mo mo wi pe awon ilu a le mo de be ta jade ko laye sugbon leni o ti wa nu history wi pe Academy of Islamic Propagation asewas ni ilu Gbọ̀ngàn and by the special grace of God eleyo ni jase mo e ba nsami. Amen. Baba kuro ni Gbọ̀ngàn ni bo la nlo moda keke, and that will be the third time in the last 3 years. Odun ma wa ra moda keke de bi wi pe won ti se adehun pe Akadip must come to moda keke every blessed year. So I wa nbe ni 2017 ati wa nbe ni 2018 won ti mura 2019 won ti defend your committee fun 2020. Ah, se moda keke nikan ni won ti lokan ju aja. Ah, e lokan ju asa eyin baba mi eyin ya mi adupe fun Ọlọ́run. Alhamdulillah. Mo ki baba wa ti won je Imam Akadip Nigeria Sheikh Abdul Wahid Adeoye e ba ndide. Allahu Akbar. Kọlọ́n ba Alekiola ko ba se dada fun yin. Ah, mo fi asiko ki ni egbe odo won mo ri baba wa ti won je amofin barrister US Imam all the way from Ilorin. E da kan ba mi dide ke joko. Allahu Akbar. Won de bi laya talafia. Mo ki baba wa Muhammad Salim all the way from Ilorin. E da kan ba mi dide. Allahu Akbar. A jo se na ni ma foluko ni. A to wa jo se ti Gbọ̀ngàn. A to jo se ti moda keke na ni. Mo ki barista Yala Dua lati ilu Ilorin as well. E da kan ba ndide. Allahu Akbar. E pada layo ati alafia. Amen. Kin da dun be. Kin bo sori eyin ya mi niran le mo karima ma wa laji mo le ti pari gbogbo sabbatical leave yin labuja ala surprise visit abelo na lanu anu e ni ma pada si aburo. Amen. E ni ma pada si gba laida. Amen. E seun, thanks for coming to Gbọ̀ngàn. Won ti sorire ni Gbọ̀ngàn bayo aba sorire. Mo ki mama wa Amdala Adepoju Kọlọ́n ko ba mi se dada fun yin. Iya mi Riscott Bola Rogun Dade to lati ilu Eko. Awon na ni awon obodo mo de ilu Gbọ̀ngàn ani ilu ise ilu olorire ni be ni abi be ko e se te wa. Mo ki alaja wa Bakari Ronke Amdala
lati ilu Eko lawon na ti debi beyan ba ri won e ni mo wi e te le mo pe pogo olopa ni won Alaja Bakare she is chief superintendent of police lagbara Olorun won ti fe the assistant commissioner of police woman. Be ba ti de yen e the deputy commissioner of police e wa the cp be ba ti wa the commissioner of police a ma gbe nbo wa sosun nbi lagbara Olorun a ni je amen a ni je duro seko e ma bo ni osun e fe bi abi e fe be Olorun o fe be Ego eh fe be won fe be aha lagbara Olorun mo ki mama wa all the way from Ilorin Alaja from Ilawal thanks for coming abelo ninu olanu anu e ni ma pada si aburo amen Alaja wa kondijat ijaya kolon ko ba mi se dada fun yin ah awon ye olorire iya albarika ni gbogbo won so pa won bodo wa si gbangan mama wa gbola lati ilu Eko thanks for coming kolon ko ba mi se dada fun yin awa na fe kan ore wa olu omo you have a problem adupe fun olorun eyan melo ni mo fe kina permit me please leyin ba ti mo ti ki everybody ta order mo ki all academic members nationwide se mo ti balance all academic members nationwide mo wa ki the incoming academic members of Magaland Inshallah, kolon ko ba mi se dada fun gbogbo yin. Permit me. Oda mo ki gbogbo eyan to wa nbi pata to je muslimi. Mo wa specially ki awon omo iya wa ti won je Christian. Ti mi ba ki won ko ti pe they are our special guests of honor. Beni abi be ko? Beni. Abelonu alanu anu e dada ta fe fun ra wa. Dada teyin ya mi fe fun ra yin dada teyin baba mi fe fun ra yin olohun mo sha ba fun won ni ru dada be e sha mi they our special guest of honor in ta fi ri pe islam fine yen o an se program christian na joko kilo le beautiful than this e wa islam you can see the beauty of islam baba kashankari oh mi bayin mo ti ri yin lati abuja e ni ma pada si aburu What can be more beautiful than this? Tori wipe Olorun Oba Aleke Ola ti so fa wa Musulumi, you are the best exemplary conducts for mankind. So our fellow Christian brethren, mokin yo, thanks for coming. Abelo ninu Olanu anu e, aye yin o ni di rudurudu. E ba nsa mi. Amen. Mo wa ki gbogbo awon committee ni kokan all security personnel stone one b mo ki gbogbo yin the dss the police the vigilante the cid and so forth adua kan mo ki awon nigeria mi na adua kan ni ma se enikan ni oko ijoba ta ma se yen pe oko ijoba oni silence ai mo ye oko ijoba tin silence adua ta ma se ni pe ibi oba ti sa wa lese kolon je ki agbara wa le ma ka Abi beko. Amen. Bo se ri niyan. E ni ma pada si aburo. Now, permit me to quickly call to the podium our former Christian clerics. Allahu Akbar. Ni aro ini e gbo nkan. E gbo nkan. Eyan ma ya mi te je Christian, e mo bairo ati iwe. Eyan ma ya mi te je Muslimi, e mo bairo ati iwe. Laarin bi wakati ta fi soro ka to wa gba question e gbo nkan I have the honor and privilege to introduce to us former pastor of the Winners Chapel in Akure Ondo State former pastor Samuel Ajibade please come up on stage I have decided to be a Muslim I have decided to be a Muslim. Eba ngbe ti to bi follow. Allahu Akbar. Allahu Akbar. Nigba ti won bo. Baba wa former pastor Monday ti won ti di Abdulaziz. No going back. No going back. No ti se leri.
Permit me as well to call to the podium former pastor of Redeemed Christian Church of God. Church Imarun lo wa labe won. Kolon to kadara kan di Muslimi. Won wa di Muslimi from Awoshina Joseph Sunday. Won ni awon a ma je Malam Nuruddin. Ti seleri pe ma se Islam. No going back. Permit me as well to call to the podium a former senior pastor of Church of Christ. Baba yi di pastor. Won si tun ran won lewon. Tori ko won di. Be ni o. Eyan melo nu wa lo ready lati se won lori Islam. Baba wa former pastor Matthew Oyewole. Onawa mi soke mo si be Olorun. Onawa. Eyan wa ko fi bura kan o. Bo nba. In ten ko tele ni mo nawo mi soke mo si fi bura. A wa yi pada. Mo nawo mi soke mo si be Olorun. Mo nawo mi soke mo si be Olorun. Mi o ni sisi lamu mo. Hallelujah. Mo nawo mi soke mo si be Olorun. E ba n gbe ti to bi fun Olorun. Allahu Akbar. Permit me nigba to ba tasiko won soro to recognize former prophetess woli ni won tele mo so ni mashallah sileni former prophetess Mary Oparanti ki won dide ka won yan ri won tan ti di Marufat. Allahu akbar. E joko mama wa ti ma tu fi won han yi o ni nickname won kan a ma npe won ni Alaja Jesu. February this year Lolon kadara last year or this year Lolon kadara ki won join as Islam. Permit me to recognize a former prophetess aka Alaja Jesu mama wa Marufat mama wa Semiat. Allahu akbar. Allahu akbar. Now ni odun bi meje abi meta seyin un pe meta lo na ni meni meta sadede ni mo gbo ipe won ni church kan ni Ado Ekiti o fe parada lati di mashallahsi. Allah mo ni ron ni o awon yin ni ki se ron iron ni o ki se ron wallahi ki se ron o di di church bayi o si yira pada o di mashallahsi kilo fa sababi olusu agutan the pastor the prophet of the Cherubim and Seraphim Church in Nakute Road Ado Ekiti won ni awon di Muslimi and because of this ile ijosin mi na o parada di mashallahsi lati ma sin Olorun ni ti tooto kodai iwe iroyin gbe iwe iroyin gbe alaroye gbe pelu ogun Olorun olusagutan na wa nbi won se de lati Makka ni bi ose kan seyin ni lati won lo fun umra. Permit me to call to the podium former pastor Adekunle now Malam Abubakri. Ipele ti Jesu file leleyi ti baba ladura to ke da ma se ro pe o ye kuro ni be o dura le gbisa kwata kerubu eyo zera afi pin lale la lori o ti tan e kaabo lati ilu omora eyan ma eyan mi ba gbe ti to bi follow Allahu akbar awon te riri eri nbi la ro yi adupe fun Olorun kin to te si waju ni ale ni la ma npe ni night of testimonies ti won ba wa soro ma tu se nkan kan eyin baba mi iya mi te ba pariwo te ma pariwo ani se o te ba pariwo awon se iyanu kan wa ti won fin gba aye tu aye je awon se iyanu kan wa tan fin tu aye je agbala mu ka je te ma gbo papa njo koriko njo oluwa ba mo se soro lagiju mo fi yen le a se awon mireku yen fun se ka se nbi
sa se ka se won ni ka ma se ka lo se ni mo da keke a se ni gbogbo a so gbogbo kan ga won deje se ka se ni bi alagbara wole alagbara wole o e kuro lona o alagbara wole ah nkan ti yan ogun orun wole wa Allahu Akbar Momba eyan ma ya mi nurse Islam nkan kan la fi le ma se be ba tin pariwo eyan ma pariwo wo e ri pa se and before that let me quickly e je ka won alagbai tolorun ti kadara ki won si orire e je ka salama si ni kokan ni seju kokan be ni abi be ko ki wa se lecture die and before my lecture a ju mire ku kan si ta wa gba question and answer ninu anu olohun a ri awon ti o so pe leni awon na di musulumi e ba nsa mi amen former pastor Ajibade Samuel olohun kadara kan ti di Salahuddin iseju kan أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على رسول الله سيدنا محمد وعلى آله وصحبه وسلم أوروكو تيمي بي مو سي سو تيلي ري ني أجيبادي أويبادي جو سامويل مو جي اومو بيبي ايلو موداكيكي mo si bere ise iranse pastor na ni ilu modakeke ni ile ijosin kan ta npe ni full redemption chapel ti o wa ni awaledi en to ba mo modakeke dada labe reverend olonade nigbati mo kuro nibe fun sababi kan tabi keji mo se iroju ijo ni ijo saint michael anglican church ni modakeke na fun gba die ki oto di pe mo move lo si ilu Akure lati ara sababi ogun morake ife mo wa ni ilu Akure mo tun je olusu agutan ni ile ijosin ti a mo si Christ like assembly ni abe bishop Ketiku omo ilu Akure ni ile ijosin yi ni mo ti kuro ti mo ti lo si redeem mo tun serve ni redeem as assistant pastor fun iwon ba odun die lati redeem ni mo ti wa lo si living faith church te mo si winners chapel ibe ni won wa ti olohun fi imole islam han mi ti mo retrace step mi pada lati pada sinu islam bi o tile je pe pelu sababi pe inu islam la bi mi si baba mi alaji ni iya mi alaja ni but sababi pe iya mi fi baba mi sile nigba ti mo wa kekere mo wa gbe odo awon onku mi ti se aburo iya mi lati kekere ibe yen ni won ti so mi di christian ti o si je pe lati ibere titi di asiko tolorun kadara ki n pada mo mo n saba so kini kan ti eyan ba n jeya tabi iya n je eyan se pe ko si to danu mejeji be n ti ba n jeya ti o ba ti iyo o se se ko mo siwo be eni ti iya ba n je to ba tete re ni sanu e so fun pe aya nje won le mu iya tin je kuro opolopo lo wa be ti o mo pe iya ni nja won opolopo si nje iya fun rare to ro pe igbadun aye lo nje igba ti mo wa ni christianity ti mo je christian ti mo je pastor mo nje iya ni sugbon mo ro pe aye ni mo nje tori pe gbogbo nkan ni won fi te wa lorun ana bi je ta ni mo so fe nikan mo ni moto meji
ni mo gbe wonu Islam oro kan la so debe emi ati arakunrin ta jo nbo yi bara Lucas to wansi moto to fi accident ni bi 3 or 4 years ago ni mo ta fun brother Iskil moto mi ni mi ti gba number si so ki se iwa la tabi problem lo mu mi gba Islam ododo ni ododo ni mo ri ododo mo si tele to ba wa n bi la sale yi o le ni opportunity kan bi o sinu Islam fun di kan tabi keji ko ti fo ganna mo nso fun pe iba better ko so ji bayi ko tun sonu tori te eyan ba lo sonu ko to sonu nkan buruku ni o ojo kan nbo t'olorun ni gbogbo nta gbele aye se ohun obi wa lere ije ku je ta nje ninu ile ijo si pelu awon ite lorun ta ko won fi nte wa lorun nigba na igbadun ni mo ro pe mo ngba be mo ri pe lowo olorun pe olorun si mi niye o si mi loju inu o je ki mo wi pe inu esin kon ni mo wa inu esin ni mo like suratu pupo mo sabaka aleikum takathuru olorun ni atatu tumo lili mo kobra kala sofa talamuna aya yin mo like e pupo sura yin tori pe to ba ntori ntoje ntoje to joko sibe to si ri ododo to fi ododo sile ijo kan bo ala sofa talamuna summa kala sofa talamuna kala la utalamuna ilman yakin imo ni oto arupa ni mo ngba na ni e wa gbo ododo imo facts of salvation e wa gbo the real facts of salvation eni kan preach ninu radio lana mo ngbo mo si ba sunkun pelu pe ko si igbala ni odo elobiran afi ninu oruko Jesu mo laanu o mo wish kin le pe asiko si ola ni ojo testimony bi kun se pa bo be se kun to ba dola asalaye fun assalamu alaikum wa rahmatullahi wa barakatuh inshallah ati wa ni olorun na bayi ti se oni to ba di ni ale baba wa former pastor Monday Abdulaziz Jesus is the sweetest name I know. Jesus is the sweetest name I know. He always walked the same. I praise his holy name. Yeah, this is the reason why I love him so. Jesus is the sweetest name I know. Oluwa etobi, etobi oh, etobi. Oluwa etobi, etobi oh, etobi. Kuseni tale fisakawe re oh, etobi. Kuseni tale fisakawe re oh, etobi. Oluwa. Ba mi kabisi Olorun. Ah, jibiti se lu ninu Christianity. Oruko temi ni former pastor Monday ti o le pada di pastor Motali Kiyama Olorun wo fi de. Inu mi dun wipe Olorun mu mi kuro ninu okuku wo fi mi sinu imale. To ba pe mo ba ti ku sinu Christian ni o se se ko ja si pe 30 bedun flat janama ni bawo e wa dari na yan ka aki Olorun aki anabi wa Muhammad oba wo laki oba iyanu to so iwe iyanu kale fun eni iyanu wa da wa ni da iyanu wo bo wa mo aye iyanu wa lo padi oba iyanu ni ojo iyanu oba kaya kaya oba to tobi ju gbogbo kan tin tobi lo gamo so pastor Monday le mi nje tele tele from Anglican Communion church ti mi ma fuluku lo wa oga mi nigba ta wa ni ti won sise pastor Reverend Alabi o lo ga mi nigba na emi je pastor londa won ni number 1
ma bayo je street ne ma fo loko. I'm from Edo State. On one local government from Edo State. Baba to bi me lo mo wa lati bi kan ta mo si Ozala. Iya mi wa lati bi kan ta mo si Isan. E ba ka bi si Olorun oba mi o. Hello me. Nigba temi wa lohun arobe ni pe Christianity lona. Iko ta mo saba so fa won eyan o Jesus love you, look at that blood of Jesus. Where will you spend your eternity when the trumpets are sound? He's coming back again, my Lord. He's coming back again. He went away and promised that he's coming back again. Oh, he's coming back again. Jesus is coming back again. Oh, glory. Hallelujah. He's coming back again. Will you be ready? Ah, a long way. Ati je idame wajina. Ati je idame wa. Koda tama fe gba idame wa yen orin ya wa lekenka. Tama de tagba esan dame ware ye e to mu tolo wa palase. Oro ama lo. Sada mewa, sada mewa, ma seja oluwa lole o, roti malaki o, ori keta, ese keson de ike jila. Eni toba wa aye, aye mbenu Christianity, shukwa eni toba wa liki amwa inu Islamu loa. Oko ma oko to di Islam mo marun ni ka mo Olorun leyokan ka ma kirun ka yan zakat ka gbawe ka lo se hajj gbogbo marun ipatapata yi na lo wa nu bibeli awa na mo be ko se so ninu ijo baba so ninu ijo idamewo o le wole. Idame wa oli wole o. Gogo mara anu ye. O wa ninu. Kurian. O wa anu bibeli. Bakana enyala wo. O nifa. Wole ninu wefa ato doti ye. Enyi baba la wo te ndifa. Ti kuba file ka o manu Christianity da bifa. O je baba la ya lodo olo. Eje ka wole. Eji ogbe. Wankwe kene kani odumere di logun ti orumi la. Eja wo bi won se to opo marun ninu wefa ejogbe chapter 4 verse 9 kaka ye ka gbele oya aja lorun ti wi fun orun mi la ninu wefa won ni aja lorun o wi fun orun mi la kila npe ni aja lorun oba to ni aye ati orun o wa so fun orun mi la wi pe o so fun orun ra pe orun mi la ti won wi eyan bi temi bi ti eni won ni nipa to nti ko le orun bo wa sile aye e ma ja tu kilo wi pe ni osito mo gbo pe ni otito ni idi re eh ni won fi npe ni otito ile aye won ni idi e no fi npe orun mi la ni otito ile aye orun mi la wa se ibere lowo won won ni orun mi la wa se ibere lowo olohun lowo oba aja lorun wi pe kini pe eh jowo jowo oba mi alayo ile aye ti mo nlo yo oba mi alayo oba to ni aye oba to ni aye ati orun mo fi teriba bere lowo emi orun mi la mo fi teriba bere lowo iwo olohun kini iru ise ti o yan fun mi ile aye ti mo nlo yi ise wo ni ki ma se ile aye lati le ma se lati le ma se ati ki emi ati pe ki n ba le moju to yes aja lorun si pin ise aja lorun wa pin ise na fun loju kan na yes ise na si je ma ise ti olohun oba fun orun mi la gege bi inu we fa o won ni o je marun ikini ni ogbon ikini o ni ogbon ologbon eniyan ni mo olohun leyo kan ikeji ni imo ikeji ni imo imo la fi se daru kiki eni ti o ni mo le kirun iketa ni oye iketa ni oye awon to ye ye ni ni your sakatu ikerin ni akaye ikerin ni la akaye eni ti o ni la akaye o le gba we ikarun ni ikarun ni awise aye ase ta mo si kaaba sori we fa babalawo ti e ba ilaliki amo to ba gba islam ya tete fi orun mi la le
la ye tete wa sin olohun oba to ni e oba to da aye to da orun ni baba yi iwe ti mo mu dani opo marun wa islam ninu bibeli mo koti we fa sibe mo koti bibeli sibe mo koti alquran sibe gbogbo nkan to jo mo opo marun ni bo lo ti ba wa ba no we tani omo leyin jesu muslimi ni abi christiani on leleyi wo ma ko ka kiri iwe eleyi 200 naira ni eleyi 100 naira ni assalamu alaikum warahmatullahi wabarakatuh Atekbi. Allah akbar. 30 bedroom flat jan nama olomo je awo. One bedroom flat jan nama olomo je awo. Ami o. Ilaji bedroom flat. Ilarin, ila ogorun olomo je awo. La haula wala quwwata illa billahi azim. Moki baba wa won wole si wa laarin. Awon ni gbogbo Grand Mufti. Fun gbogbo ile korodu olori gbogbo afa ni lu korodu korodu oga won ni awon na gbodo mo de gbangan e ba n gbe ti to bi follow baba wa sheik manzur majo lagbe e ba n dire kawo eyan ri yin allah akbar e ka bo saarin wa mufta former pastor awoshina sunday joseph now malam nuhruddin dola Motumena wanda yozo da morenchinga wanda de bayana muna ausawa yahito dala yahito waje inza hora program ubange jalla itemeke mu ala le wala sho ugo la sho ileke Enye le golesi awa maribi ele dumare oyigi igi o alagba wi eda alakoso oro Jula Ememe wajoba Ko wa shise iyanu Nenu aye wa o Baba wa gbe ogo rega Baba wa gbe ogo rega Baba wa gbe ogo rega Jesu wa gbe ogo rega Baba wa gbe ogo rega Ememe ma wajoba Ko wa shise iyanu Nenu aye wa o Baba wa gbe ogo rega Atakbir Nigba na ni o Kolon ko sanu wa Mo wi pe awon brothers ti won je Christian ti won wa ni bi tabi ti won wa ninu ile o le ma je iyalenu fun won wi pe ah ki lo se iru awon ile ti won tun wa si bibi se tori ati je ina alhamdulillah rabbil alamin gaga bi pastor mi ese kokon so pelu ase olorun oto la wanwa lo sun wa de inu islam emi ti mo soro yi tele mo nje joseph sunday oluwa sina awosina ni si mo nje nuruddin awosina mo je evangelist ni abe baba obadare christ apostolic church mo kuro nbe nibi ta tin wa imo ta ti ri awon kankan to ku de ka to ti won se nbe across is redeem awa de redeem nipa igbiyanju wa olon kadara wi pe adieria pastor ni redeem christian church of god edo province 2 ovia southwest edo state ni benin city ijo marun pelu ase olorun lo wa ni abe akoso wa ibi ti mo fi so ile ni wi pe e mo wi pe churches ipo ni nigeria leni awon to nsan woju church to nsan woju won le fi oworo redeem seyin
gbogbo yin awon to mo won mo ka ba so wi pe ebi lo paru awa ta di ijo marun mu atebi kan ba pa wa ba se di ijo marun yen mu aimoye a le ma ya gbe ka ni olodun ba wa soro program bere niyan a da isoji sile a jeun subani tori pe ko se tori bread and butter la wa wa la wa fi di muslimi ni se ta di muslimi a ni moto ma se la fe rin muslimi o ni kankan to fe gbe fe yan to ba wu e kirun to ba wu e monkey bo se fura e bo se o se fura e ta ba ni ka ma wa aye inu church lo wa a bu eni kankan a de lale eni kankan be tin kan ta ntra lati so ni wi pe igbala inu islam lo wa quote me anywhere ko da jo mi loju tori iwo to ba ti se CAC ri to je classical CAC ti o n lo yarin ti o n lo chain ti o n gerun kirun ti o si fun aye to e pe adura ni e try lati mo nkan ti mo so wi pe ninu awon christianity gan o ni christianity to le fi owo ro CAC seyin ibi ta wa ti bere niyan so ton ba so wi pe radical and rugged CAC won je number 1 awa ba koja sugbon nigba ta ri o to nbe a se kini atun jump ba de bere si jump na lati A to Z the same thing na le ma se kini le ma ba nbe most challenge pastor mi ngba kan to pere ni senior pastor mo ni oga se ani senior bible ni I am a senior pastor. Money say, oh yeah, say junior Bible wa, be junior pastor, junior senior Bible wa. Ko si, itanjana ni gogo e. Ko waya milenu, tori iwe Revelation chapter 12 verse 7 kilo so. Only there was war in heaven. Ogun wa ni orun. Kilo fa ogun na eyin jamo. Ogun ye wa ni awon angeli meji ni angeli meji ni won bara won ja won de ja ikan de bori kan ele to bori yen o wa pelu olorun ele ti won bori o wa sile aye won wa gegun fa aye won ni wow unto the world tori pe kene ara awon olori buruku ase kene ara won saye so ile aye to wa kilo fa ija awon kan ja fo olorun awon kan ja fo ra won ni o so ile aye ina nitori pe afẹ mu e mo je ke nparo teyin je wallahi awon ta di muslimi ori ofe la wa rigba o le sinu ise pastor ko ma gba title ki ofe ma wole ki first fruit ma wole ai mo yori siriti nkan to ma wole ise lako ko wa ni ibiti won te fun en kobo ti awon me ti ma jiya ti won ti ma ibe lo nlo ko easy afiti olorun ba se kemi ko jo wa loju olorun eni ti mo ba si lona oni ko seni to le fi mana o le eni ti mo ba fi mana ko seni to le si lona gbogbo wo o le di christian gbogbo wo o le di muslim ba se nso ina la se ma so iwo to ba wu ko gba bible kan je ko ye wa oni there is only two way wallahi two way ni e kan to hellfire e kan to paradise iwo to ba fe lo si hellfire continue iwo to ba fe lo si paradise continue so ko sagidi awa wa so ti wa ni to ba wu e gbo to ba wu e mo gbo sugbon ko si ona kankan to yato to ju kini islam kini islam alafia to ba gba islam sinu aye e ile alalafia to ba gba islam sinu aye oko alalafia to ba gba islam sinu aye iyawo alalafia to ba gba islam sinu aye awon me alalafia ewo ko si nkan ta le fi we salam aleikum wa rahmatullahi ta'ala wa barakatuh wa aleikum salam wa rahmatullahi wa barakatuh that was radical former pastor rugged and radical anu na riba ta di muslimi olorun wo gbogbo awon ta di muslimi ba wa tu fi ese won ni le sojo na islam amen baba wa former pastor Matthew Oyewole. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
Ejani Allahu Akbar. Ah. Eja pariwo Olorun. Eji a pariwo Olorun. Se ri pe Olorun ni mo nse bo se wu. Oni gbogbo awon colleagues mi tin jeri. Iyan le wa bi modun modun. Allahu Akbar. Ka bi esi re Olorun. Allahu Akbar. Olorun unchangeable changer ko de yi pada le kan na Olorun da ko anbe o awon omo iya wa nipa tara to wa bi leni mo sai sanu won e ja sami o to anu lo le awa na ba o Olorun mo sai sanu won atawon tin gbo wa nibi ti en tin gbo wa na Olorun oba iwo to sanu awa yi mo sai sanu awon na ni ai forogun tori pe ojo ti lo e si le fe wo miracle baba miracle lojo ko yi den ya nwaju e ko ma so mi di kini kan abi e pari wo olon le kan na Allahu Akbar an soro kan ni owo irole yi ka to wa bi kini kan mo ni e eyin e o da kan mo ni emi ti se won ri nitori Islam ki lo gbe mi de won oju wi pe mo ma siri won lo mo ma siri won fi asiri han mi won mu mi de bi asiri wa pelu adehun wi pe e da kan ni gbo nta ni ke da kun mo gbo to wa jo to ta wa o si fe wona to lo si sanu wa ta wa gba islam te wa ni tori e ka mori wa ka forun le oke en so nbe olorun wo an bi onu anu re se gbogbo awa ta je muslimi olorun da kun mo da pada saida tori pe eni ti o ba ni islam to wa si aye to pajude pi laye ti o mu islam dodo olorun wallahi o waye ofo gbogbo enu mo iwi o pelu eri to daju lai forogun mati oye wole won so mi ni roman catholic ni ojo kejo ti en pi mi omo osun state ni mi ni nisa Soma ni sa wa n tosi Allahu Akbar akore ko dele o ile wo ni ta n ba so pe akore ko dele gbogbo aye yi oja ni ile ni bi ta n lo Olorun en ti o ba mu islam dele lo waye wa padanu Olorun da ko ma je wa padanu o sinu ijo Roman Catholic ta ba ni Roman Catholica an gbe universal esin to je oni umbrella fun gbogbo Christianity laye ibe ni won ti yo ti won duka kun tin ya Roman Catholic ibe la fori emi so le si mo gba mo se baptism nbe mo se confirmation nbe mo gba sacrament nbe mass server ni mi papa nbe ti won train me as a mass server mo se se lodun pupo ko to di wi pe tori akoko mo lo si Bible College nigba mo ku ni Roman Catholic mo lo Bible College ni under the Gospel Faith Mission International tan pe ni government won wa ni gbangan yi awon lo fun mi ni certificate ngba mo pari course mi lati di pastor awon lowo de mi as a pastor certificate yan fun mi re IT ku onbi certificate yan fun emi re o te ba lo fi han one of their pastors lola tabi elders lola to ba ni fake ni emu olopa wa mu mi mo pastor ijo daada kin to lo si Advanced Bible College kin to wa di senior pastor tori akoko
won so anabi lekan sallallahu alaihi wasallam awon kan dake won o le yonbu anabi sallallahu alaihi wasallam anabi ni muhammadu ni muhammadu ni muhammadu ni en to je pe ti o ba wa ye aye o le roju tu ki soro aroi eja so dale pepe yo kan mo ase ko si kan sorry mo ku seju kan pere nigba ti won fe christianize Nigeria ti an ni ki won so na ka so Nigeria di elesin krio mo wa ninu awon sanko pastor bishop evangelist ti won kojo ni okada wonderland ti won kwa ni orisirisirisi ete lati pada islam certificate here o wa nbi o en to ba ra we na yo ri nbe wallahi Nigeria for Christ in the 90s won wa fun alodun mewa wi pe te ba lo eleyi ti o ba sise en lo leyi e dakun won ti lo lori islam wallahi olodun lo ni islam oh won ko ani awon orisirisi ete 150 strategies te ba lo ti o ba se eloyi ti o ba se wallahi kaka ki islam o ku eni ti e bi sadari wa ngba na oruko re na wa nu certificate yen en je bi sadari wa late archbishop Benson Idahosa loku islam duro islam nga si ni nitori akoko mo nro iwo christian to wa bi lo ni wallahi anu olodun lo gbe ode bi o because you are not the only one here in gbagan tolorun wa fi ti e debi wallahi anu olorun ni mo wa je ki anu yen o lo lori re lasan je lo o ma je lo papa even sai pare mo gba emi kemi ti tan ni je laye bo n ba se n gbo won kuku fun lai lati wa bere ko wa sai pa lati jo wa re fun emi ti dari eni si rere olorun ni sin lona o ola ti tobi olorun na kinto gbe mic ile allah akbar e gbe ite bi olorun ninu awon asiri to gbangban ti o nsi opolopo lona ninu christianity ni iku ati ajinde jesu ti o ba staba mu iku ati ajinde jesu kuro ko si ti je christianity mo. There is nothing like Christianity. Tabati muiku atajinde re kuro ko sinti je Christianity mo. Anabisi yo yewa Alquran yo yewa wi pe ati oro won ati iro won ti pa ma mo si uyi so mo Maryama ojisi Olorun pe awon pa awon kan ma gbelebu be ni a ko pa be ni a ko kan ma gbelebu aje ori be lojumo abrakadabra Olorun osan meta oru meta ti won ro pe ni Jesu lo nile to fi wa jinde fese won wallahi mo tu perepere sibi mo pe ni atupale bibeli lori osan meta ati oru meta ti Jesu so ibi to Allahu Akbar wo amon kon yen gba kan Allahu Akbar wo amon darasi wo eta kun gba ti were o se yan wo ki ariye amuri shanka hura mata senge kini rabata kini senge awon to ko ana re wo ki ariye ho hake jesu magi eni ba wo yoye wo ki ariye okan woro ni iwe osan meta ati oru meta dakun ni bo mo we ka ni le tori awon me ati igba ti mo ti e won odun meta de iriri mi ni mo ko sinu iwe pelu awon certificate ti mo gba adanwo igbagbo iriri idanwo igbagbo ni awa ma nso pe eni to mi oju o ba jina soju e ko mo wule ka Allahu akwa mejeji to bara mejeji papo pelu ogo Olorun 500 naira ni sugbọn to ba da ko kan ra is 300 naira assalamu alaikum wa rahmatullahi wa barakatuh
wara mato lai wa barakatu igbagbo mi duro sori eje ato do do jesu emi ko gbe gele ohuko lei oru kola jesu mo le eh allahu akbar to let me hand over the microphone to former Pastor Adekunle Abubakri. Asirumi Yarukava. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eyi ni kiki ola ti woni ka ma kira wa lawa ta ba je muslimi. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adupe lodo Olorun oba. Se ri gugu awon baba ti won salaye oro sile oye won awon elomi yo ma wo laarin ni ti pe awon etishina won ti fi Jesu nle o ronu ko do di pe awon eyan le ma para kan ma so ntan so yen o ti oju won ti ri to ba mo to mo bible tu daada wa mo yi pe ko si ntin je esin Christian yi pe Islam l'Olorun fi gbinle lati ibere gbogbo ti Olorun so to talk ti bible talk as Islam ni pe awa eda ara wa la gbe Christianity kale nigbati Jesu n lo tan Olorun ni si wa lona to ba si wa joko si die na yi pe o na lo fe ma se lo we to ba dojo ikeyin ibi to ye ko ti bara e wa wa ri pe won so dudo fun e o si gbo atoro ike ati ge fun anabi wa Muhammad o la siwaju akeyinde gbegbon to pada tun wa tin imole lori isubu ta awon eyan ti subu nipa esi mo ma nso iwo to ba ni emi mimo lo se to sona tori emi mimo la mo paro mo mama tanra re ma tanra eje emi kankan o si nbi kan to ba tin mi emi tin be lara eniyan emi mimo kan Olorun ni ka je mimo neatness je mimo o fe kirun je mimo ma doti iwo to lo emi mimo lu iwo to yala yala to fi asokun to wa ni emi mimo kan wa lara iru emi mimo wo lo fe ma bali e Olorun ma si wa lona awa na la nko yin ni ru nte so e si ri ikan ninu awon nkan te ma ngbeke ile nisi nigba ti Jesu fe bere ise iyanu kan o wa nbi kan o we pe opo ero pejo awon yin o jeun o si ni e ba mi mu akara meji akara marun ati eja wewe meji wa automatically te ba fun Jesu ni akara marun ati eja wewe meji ko ni fi bo egbe egberun iyan a se ru to jomo be nisin ke le ri mo pe
miracle is nothing. A fe jeun iwo to ba ti tun duro di emi mimo awa la la kuku fun yin ni emi mimo un atowo dani ko si akole re ninu bibeli to ba fe wo tinu bibeli to wa ninu Acts of Apostles 2 verse 2 yen iwo na o ri pe iro na lo ma pada tun jasi pe emi so kale o si bale won ni kankan won wa si fi ede miran soro iwo na ri pe akole owo omo eda ni se Jesu lo ko ni abi Olorun o pada lo wo oro Olorun to wa ninu Exodus to funra eko so awa eda eyan le parun kan to ba wu wa ti baba wa ba be nisin a fi awon orisirisi ro won yin ninu awon Acts of Apostles yen ko ri nkan ti awon Paul n so fun wa nbe Olorun ma si wa lona to ba bere ede re mirin ya le jara birin ya uga wa o azada jiribu ale bala le kara ejije bura le ba mo wa za wa mo hu alila jara wa zimuna aliwu wa mo kaina alala le ba dara mo debri ya fa ku mo debri mo walia injira le ba dara mo zebri ya fa dara mo zebu ba le ka mo zebri ya fa dara mo motura alara de kule mo zebu ba le ka Olorun saanu awon to ba fe saanu fun Olorun to wo mi susun to ni iwo na lo witness ile ti baba nla wa ko si ilu Mecca yi ile ti Abraham kokoko ta bi ni Ibrahim awon eyan ma ta wa fun be ti eyan o kin da eyan o nda nbe won ma ta wa fun emi ti lo sole pe o okan ye fun fe wo time ta won yan ma dinku okan ye kankan dinku die atosun atoru o le mo yato awon eyan ma ta wa fun ni o ti ni gbagbo o si wa lori kan ma tan o ko tu je muslimi ko tu ma sa lo church ami o se mi pupo e wa golo to wa lowo mi e ri pe ko si kankan nu e mo kan we eyan to le ba mi fi 1000 naira si 1000 naira to le yonda 1000 lowo are to le yonda 1000 lowo are wo ba mi yonda sinu olowo ma ba mi o bo lo jise pa a fe se miracle o sa lo ji o ni jo awa ani akara marun ati eja wewe meji a so di pupo a fi bo egbegbe run yan Ah, se ko so lowo ngbagan ni. Ke se. Ni jawa. Sirila alivala le jaraka, jirebuna va mona wa zamalia. Aseribu alevala zinina daya na zebuba alimina wazaudana wakamali jaleka gbogbo ibi to ba ti wa ni gbogbo ayika yi mo ko baba wa ni mo ko oni dalaru ba lohun se ma Nino aye da wahala ni Olorun ma yo Olorun mi ma da wahala si mi lagbada Elila le badara mama zebu ba le kadara elivadara Eyin maleka te ma gbe owo wa
gbogbo bi to wo ba wa ni gbogbo ayi ka je ko ma bo ni gbogbo yi fa mama wa se le ikan so ya fadara mo zabba le kadara mo zabrimo ejira le fadara ya le fa mama zabri ofa mo uni le la le fa mama zabri ofa mo ala ne kula mo zabba le kadara ya fa mo tan ba si lowo lapo bo je die ti emi won ya sare ba mi lo ko ba mi ko wa mama de bri ya fadara mo falifa na sara ka mo si ja fi oni le la le du mare mo ze bu ba le kadara ya ba mo lati la orun lati wo orun lati gusu lati ariwa ti jesu wa le so pe baba mo fe ko ohun to wa ni bi ko di pupo oba mi fowu eyo kan si mo si fe ko ma jade ni eko koja eyo kan akara marun ati eja wewe meji to fi bo egbegberun eyan se bi iyanu lo se awon iyanu ta ma wa lo si church leleyi to si ni ogbon enu eda to ba de gbogbo eleyi ogbon enu eda ni oni beri wa bi o si o komo lo kawon eyan ma mu ni adadade nera ko kan le ri nkan ti awon olujo agutan ise o bi pe se inu etan lo fe joko ti dojo wo iwo ti wa ma wo pe pastor mi o le se be o yato emi mimo lo nlo ah mo tan ra re mo tan owo tan o ke ba ro pe owo ti tan o owo tan o ta re ko ma jade a ma wa o a ma wa o a ma wa gidi o titi gidi to po sibe ti o ni tan o ni kikira na kirun oba lanu ai kirun wa si balanku bo ti ma ri niyan ilu ta ba pe ni kirun bo ti ma ri niyan ara lori awon 247 eleyi kekere ni o o ti papaju ti ara ni pe kojo koyan ase olorun ni pe ko koran Eto pala na ba ba pari lo bi se ki oko la lo la lo eto ni wo tan pe ko ma ja lo bi se awon mere ku pe ni ale ra e kan ri pe a iwa ni kan lo e a se pe le lo se ri eto fi ta mo mo su ni wale ni yan o la ma gboruko awon mo mo su ni ni Christianity lai farabale ka le mo ki lo nsele gangan eyin na e ka ninu awon iwe yen e ri pe I 0.0 ni ko si kankan Olorun nikan lo ba tin se miracle dodo awon eleyi o ise owo eda woki woki ise ogbon enu eda ni ki le so ko tan ah ki lo tan a ma jade ki ni tan be oni oni en jade si ko le tan ta yo a ma yo a ma jade si ni eya ko yin wo eya ko yin wo Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ha wa ma
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ori kan pere ni mako. Aitete manna. Lo mu mi damu o. Kete ti wa masi lamu ni banu jati pin. Eba so pe Allahu Akbar. Allahu Akbar. Now, facts of salvation. Eyin te n pariwo tori Olorun. A se fe bere ni bayi. Eyin ti en pariwo. E ja so pe Allahu Akbar kadake. Allahu Akbar. Shara won to tun pariwo. So wa bori pe awon iya wa na dake with perfect silence. Apa bi la riwo tin wa be ni abi be ko. E dakun tori Olorun. Oda mama won to pariwo nsin. Eyin baba wa dake, eyin iya wa atakbir. Eri bi pe kosi ban se le gbo Olorun tobi to ko le dabi teyin baba wa. Eyin ya e ma wa won baba o. Eyin baba mi o atakbir. Awon benin ni ta ba fa won laye ka se yo tuju bayi lo. Oye dake. Atakbir. Ah o tuju lo mo nbo. Eyin baba wa atakbir. Kabezi go phone wa won lawon gbariwo. Oh. Oda. Ateyin baba, ateyin iya, atakbir. Adupe fun Olorun. Alhamdulillah. Now, ka to faye gba bere. We have the Hausa Muslim community here. The Hausa Muslim community. And by the special grace of God, laarin 15 minutes, we will carry them along. Any to ma ba se interpretation yen kan wa joko sibi. I will deliver lecture for 30 minutes and after that pelu one bawa tuni Hausa na goes for 15 minutes. By then it will be 3 o'clock, then we will entertain question. Eyan ma ya mi nurse Islam e ma de ka pariwo. Idi tan se n parigo ni pe aga o to e dakun sa gba aga si lola a te gba donation lo we no agba fi sabili lo inshallah a wa gba aga ibere kan ti mo fe bere ni the Muslim community of Gangan gbogbo eyin te joko yi won gbianju abi won gbianju mo bere njo kan lowo enikan wi pe ejin tun so nkankan fun wa ba se wa nbi tan se wa si they are streaming us live gbugbu aye ni wo wa se gba be te ba gba be awon wo lo ni android phone lowo ti internet wa lori e e lo sori YouTube mo se nsoro yi e type Acadip International sibe ACADIP e fi space si e wa ko international ba se nsoro yi be na nwo wa America be na nwo wa ni Europe be na nwo wa ni Asia be na nwo wa ni Australia be na nwo wa kaakiri gbogbo aye te ba wa believe iwo mu phone e just log in e pa sori YouTube sha ti re nikan to se show am be so show e fi han kan nu awon baba ke le ri bi pe ba se wa ba se nsoro be ni gbogbo aye nwo wa Gangan is the center of the world now. They are watching Gangan live and direct in the old wide world. E ba ngbe ti to bi follow. So ta ba ren ti o bere ke ni yen mu ra daada o Olorun ma fi wa se sin o fact of salvation. Igbala mo koko so kini kan mo de man so gbogbo gba awon wo lo pari won be yen o please ta ba fe soro igbala eyin baba mi eyin ya mi ile aye la wa yi o whether we like it or not a ko ile aye njo kan emi wa lo
ami soke ami sisale a gbe time kan ko ni se gbe wale mo be ni abi be ko ijo aba pajude ni bo la nlo ati kuro laye ati doku won wa gbe wa sinu le ile ta fi odun meta ko tabi merin a ni le gbe be mo awa di teni eleni gbogbo properties wa a di teni eleni sugbon kankan ni oba wa lo bi ta nlo o na ni nkan ta ba gbe le aye se olorun ba le ki olawa wo wa susun o feran wa o ni ka ma bo wa sori le aye with what purpose kini purpose olorun fi da wa Allah says mi o dayin pe ke wa saye lasan afi ke ma sin mi ati alijanna ila li yahbudun afi ke wa sin mi olorun ni bi just sin yen ni be lati wa ri ntan pe ni salvation Jesu pe ki wa na pe ni salvation salvation ni igbala salvation ni ona abayo kuro ninu iya Olorun ibere ti mo wa fe bere ni I'm not sending proverbia o nti mo nso ni aroy isira ko je ibalejo dada for me de niyan tabi da keji on the day of judgment gbogbo en to wa nfe salvation ko kokon na wo soki na mo fe salvation mo nfe gbala mo fe igbala kuro ni bi iya ire Olorun en na wo soki I'm looking for salvation e ja ka wo sile ta ni ninu awa ta wa nbi to le fowo soya wi pe ti o nba ku pelu ise to nti se o wa le jena se mori ko si o fi yan wi pe igbala ta nwa yen ta fe wona Olorun yen a wa wa daada ta fi wa discover pe yes ni bi t'Olorun wa ni ta ba wa ti get e a wa mura si ijosin Olorun iyen wa koko fi wa lokan bale na iyen na l'Olorun wo wo anu yen l'Olorun wo ti o fi momo sanu wa ta ba wa le nikan to wa duro si bi kan toke bale ti o se research pe se bi l'Olorun wa se n t'Olorun yonu si ni Olorun wo mo se wa ni adorun mo to o igbe igbala wa po laye sare o wa gba igbala sare o wa gba iwosan sare o wa gba ilande to nbe loruko Jesu now eyin baba mi eyin iya mi leni igbe igbala po koda awon kan to believe wi pe igbala ta mu wa yi ofe ni sebe si lori bi eyan ba fe gba certificate ni higher institution eyan o se wahala bi o ni se wahala nothing goes for free ni lewe ki won to le certify eyan pe yes o ti yege eyan o se wahala awa so nsin ala fe ijoba orun se ro pe ijoba orun rorun ni se ro pe aka wa sere laye lasan ni wallahi ko ribe mo wa fe ki gbogbo yin mo kankan daju ma kokko ti eleyi si waju ijejo a wa ni mafoluku ni osodi ninu anu Olorun awon mele Olorun ka dara kan di muslimi mewa ka to bo si mafoluku ni bo la kokko lo epe awon mele lo di muslimi lepe 18 ba ba ro 18 mo mewa o di melo 28 before epe ni bo la tun lo Alimoso. Eyan mele lo gba Islam ni Alimoso mejo. 8. Mejo. Yes. Ki lati ni le tele 28. Ta ba ro po mo mejo ki lo da. 36. Before Alimoso ngo la tun lo. Abi okuta. Eyan mele lo gba Islam la abi okuta 15. Ki la ni le 36. Ta ba ro po mo 15 ki lo da. 51. Laarin ose merin. Awon mokan le la adota. Mo fe so fin pe anu Olorun na rigba wallahi ni odun to lo 2018
before any 2017 mo so ni mashallah leni before 2017 ni 2016 awon to gba islam ni 2016 lori podium ta wa won je 316 ogorun meta ati 16 by 2017 the total number of non-muslims that reverted islam they became 420 irinwo ati 20 kinan pe ni 20 sogun ni abi oko ogun oko kini oko o pade e lo na 20 420 kini irinwo yo ba ntan lo mo be nkan le de be kini irinwo oni coins tori pe irin na fi se o ti gba aye wa o ni problem eyin baba mi eyin ya mi igba to wa di 2019-18 odun to lo yi e mo ye to lo n kadara ki won gba islam lori tabili ibi ta gbe kale yi podium lori mi fe pe ni pepe won gba oju eyan lori pepe ni ki la re pe podium na se tabili ni ki se tagi o pimpele ah yoruba ma dictionary yoruba o ani now lori apere to wa nleyin ni odun to lo eyin baba mi eyin ya mi awon to gba islam mo le 100 won le ni 100 meji won le 100 meta won le 100 merin won le 100 marun won le 100 mefa won le ni 100 meje ati 30 o le meta 733 now o to je kin kokko mu ele wa ni bi pe iwo to wa ninu cloud ko le mo pe awon eyan nsorire fact of salvation nibo ni kin ti bere anabi wa isa alayhi salatu wassalam jesu pe jesu soro kan won wa ba won ni kini ofin akoko o ni ti e ba fe ri salvation e ma wo go israeli mi ti lo mark 12:29 mo fe lo sori matthew chapter 19 okunrin kan to jesu christi wa verse 16 e ba mi sibe ke de si luke chapter 18 verse 18 ona meta le ti ban ti mo fe so ninu bibeli mark chapter 10 verse 17 luke chapter 18 verse 18 and matthew 19:16 Matthew chapter 19 verse 16. Okunrin kan to Jesu Kristi wa. Iwe Matthew. Sikiesi. Chapter 19 verse 16. Enikan to wa. Bibeli so pe enikan to Jesu Kristi wa. O si fun wi pe. E ma gba o wi fun Jesu wi pe. Oluko ni rere. Ehn. O rere kini emi yo se. E ma gba o. Eyin baba mi eyin ya mi abe tin sun. Won bi Jesu le de pe kini nkan ti ma se. Emi o fi joya ni pekun. Joye bo ti ma fi jogun iya ni pekun. Emi a fi jogun iya ni pekun. What will I do to inherit the kingdom of God? O si fun wi pe se gbo kini ma se ti ma fi ni salvation. E wo question, kini ma se ti ma fi wojoba orun? Kini ma se ti orun mi o fi da? Kini Jesu wi? Jesu ti da lohun pe Jesu wa fe down. O koko wi pe se ti wa fi npe mi ni eni rere kan o fe bere wa npe mi ni oluko ni rere e se to fi npe mi ni eni rere kan ko si Jesu ni ye eni rere kan o si nbi kan o bi ko si eni kan eyin ni olorun e ba gbe ti to bi follow that is Allah at the end of the day Jesu wa fun lesi o wa so gugu nkan to ma se fun ninu awon nkan ta se ta free salvation te ba ti se wahala wa o number 1 ma se pa nsaga won ka lo ehn ma se pa nsaga ehn ma se pa yan ehn ma se jale ehn ma se jeri eke ehn bo fun baba ohun iya re iyan akoko niyan leyin eleyi e wa wo a wa to ni kokan former pastor Matthew Monday won soro kan
eyin baba mi te joko yi kini nkan marun ta se ta fi salvation ta lo le so nkan akoko fun mi nam ka gba pe okan soso ni olohun e ba n gbe ti to bi fun olohun ka gba pe okan soso ni olohun pe ni waju leyin lotun lo si loke laarin nibu looro okan soso ni olohun very good se jesus so be se mose so be e ja wo bibeli the book of deuteronomy chapter 6 verse 4 and the book of mark chapter 12 verse 28 to 29 okan ninu awon akowe to jesus christi wa mark 12 28 to 29 bibeli so pe okan ninu awon akowe and for your information e je nko define kan eyin ya mi o se men tan pe ni jesus se mo eyin christian te joko se men tan pe ni jesus sa e je nkoko so en tan pe ni jesus fun yin e ba mi si john chapter 17 ke wo verse 3 iya ni pekun ni eyi jesus ni this is eternal life iya ni pekun ni eyi ki won ki o le mo ki won ki o le mo iwo ni ko olorun otito allahu akbar jesus gboju soke bayin only this is eternal life iya ni pekun ni eyi ki won ki o le mo iwo ni ko olorun otito mo nba ta ni olorun otito yen won gbo oba akoko ti o ni bere abi oba akeyin to pin o ni deba oba to daku ti o ni ku oba to nbo wa tin fun ani je ti babe nikan o le bo oba ti isun ti to gbe oba to ju kon ri to ri gbogbo oju abi be ko ni fadhalikum allahu rabbukum alhaq iwo ni kan ni olohun otito any other god beside allah is fake is counterfeit is not genuine Jesus lo define Olorun. Kilo to wa so? Ati emi Jesus. Ehn. O wa ni ati emi Jesus Christ. Eni ti iwo ran. Iranse Olorun. Mahakba. She ma ko ti define e. So, nsin nigba ti Jesus ti pere ni iranse, ta lo gba pe iranse Olorun ni Jesus ko na wo soke. Bibeli lati ka o. Gbogbo eyin te na wo soke aye yin oda e sabosi baba wa gba pe ranse olorun ni jesu njo ye ka wa gbagbo ninu orin ti mu fe ko yi o se o jesu awo maye o se o jesu olorun ayo wa eni gba pa olorun ni ko na wo ke baba wa kan ninu awon christian tan joko won ni olorun ni jesus won si salaye fun an bi laaro yi e ka wole eyin lo ye iwo olorun o ta olorun yen eyin lo ye jesus iwo loba awon oba se bi oba ta na pe loba nbe yen jesus ta na pe olorun nibe yen jesus e tu wa gborin yi o se bi oba o se bi oba ah se bi oba o se bi oba kaye le ba mo olaye mi se bi oba ta le pe loba ta le pe loba oda e tu gbele yi o baba fagbara re han baba fagbara re han ki gogo araye le mo daju wi pe jesus ni kaloba lori aye gbogbo baba fagbara re han kina pe jesus laarin yen oba wallahi nigba ta denu we joanu ori keji dilogun ese kerin dilogoji john chapter 18 verse 36 jesus ni ye ijoba mi ti se ti aye ijoba mi se ti aye yo my kingdom is never of this world loba tan jesus na big god my kingdom is never of this world. Me, why you are joba? What billere? Are you the king of Jew? Only you say that I am. And you we. Gongo saw on the day of judgment. Moses we pay. Moses said, Go Israeli. Deuteronomy chapter 6 verse 4. Moses ni go Israeli o. Oluwa Olorun wa. Oluwa Olorun wa. Oluwa kan ni. Okan soso ni. Melo ni Moses pe Olorun? Mi gbo. Melo ni anabi wa Muhammad pe Olorun?
ẹlọ wo náà lè Quran ọlọ́run ma sọ fún pé ire Muhammad sọ fún ọ anama ilahukum ilahuwa ẹyọ́mẹ̀nìyàn òjíṣẹ́ ọlọ́ọ̀ba ni mi ti gbogbo yìí bẹ́ẹ̀ ni o aránṣẹ́sí mi wípé olúwa ọlọ́run yìí anama ilahukum ilahuwa ọ̀kan soso ni ọlọ́run ọ̀kan nínú àwọn akọ̀ wípé Jésù Kristì wá ọlọ́run kan ọ̀kan soso ni bẹ́ẹ̀ náà ni lásìkò Mose bẹ́ẹ̀ ni lásìkò Jésù ó fi hàn pé báwọn mùsùlùmí ṣe ń pariwo pé ọ̀kan soso ni ọlọ́run yẹn a fi ń kọ́ṣe Mose bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ a fi ń kọ́ṣe Jésù bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ that is thinking in 10-10 number 2 kí ló po ẹlẹ́ẹ̀kejì ta ni ó sọ fún mi ká ṣe kí ni ká fi orí balẹ̀ fún òòsà ọ̀rúnmìlà sango ọya ọba tààlà àlá ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí nínú suratul hajj islam is beautiful islam mọ̀ dáàpọ̀ o ọlọ́run ní yá ayé ẹlẹ́dínà àmánà ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo tẹ́ bá fẹ́ sin ọlọ́run ẹ tẹ́rí bá I need someone here recall tẹ́ bá fẹ́ sin ọlọ́run mo ní ìdí ẹnìkan láti mọ àbọ̀ntà ń bì ẹ̀yin tẹ́ ń ka bíbélì ẹjọ́kọ̀ recall was judo wa habdoro bakun e fori balẹ aha e ba wo eyin ti e gba gbododo eyin ti e gba mi gbododo nigba ti e ba ti fe sin olorun te ba fe just fun ebi olorun e teri ba you bend down e fori balẹ and worship your lord with your face unto the ground e ba gbe ti to be follow allahu akbar kabira eyin baba mi eyin iya mi eleyi ti won se ita ba denu bibeli te ba ba be e fi okun orun mi e fi demi mo ilu gbagan Joshua chapter 5 verse 14. Joshua lo siwaju die. Bible ni so pe lo wo nu we Joshua, eyin Christian e ma ko. Joshua lo siwaju die. O si teri ba. Eh? O si sin Olorun ni dojubo le. In the Bible. The book of Numbers chapter 20. Aaron is verse 6. Bíbélì ni Mose àti Aaroni sì yára àti Aaroni àwọn náà yára wọ́n sì tẹríba àwọn náà tẹríba wọ́n sì ṣe ọlọ́run ní ìdojúbolẹ̀. They worship their Lord with their faces unto the ground. The book of Genesis chapter 17 verse 3. Abrahamu sì lọ síwájú díẹ̀ Abrahamu lọ síwájú díẹ̀ ó sì tẹríba ó náà forí kanlẹ̀ ó sì ṣe ọlọ́run ní ìdojúbolẹ̀. Ẹ bá ń gbé títò bífọ́ náà àti rí ti Joshua ari ti Aaroni ari ti Mose ari ti Abrahamu Jesu nko Jesu si lo si waju die chapter 26 verse 39 Jesu lo si waju die Bible so pe Jesu na lo si waju die o doju bole Allahu Akbar o si n gbadura e ba n piti to before long Jesu to fe ku sori e oni sin Olorun yi o e gbon ti Jesu so ni Matthew chapter 4 ni ní ìgbà tí èsù sọ fún wípé èsù gbé jésù lọ sí orí òkè gíga gíga ẹwẹ. Matthew chapter 4 please read open Matthew chapter 4 2 3 4 5 6 7 8 9 10 ó wá gbé jésù lọ sí orí òkè ó wá ń sọ fún jésù ẹ máa gbọ́ ó ní wo gbogbo ilé ayé yìí màá fún ẹ èsù ní o. Èsù gbé jésù lọ sí orí òkè gíga gíga ẹwẹ ó sì fi gbogbo ilé ọba àti ayé hàn ó sì wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí ni èmi yóò fi fún ọ. Oh yes. Tí ìwọ bá lè wólẹ̀. Tó o bá lè wólẹ̀. O sì lè forí balẹ̀ fún mi. Kó o forí balẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún mi. Kí o sì sìnmí. Tí o sì sìnmí. Nígbà náà ni Jésù wí fún mi wípé. Jésù wá sọ fún èsù wípé. Padà kúrò lẹ́yìn mi sátánì. Ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam ẹ̀kọ́ méjì wà níbí ẹ̀kọ́ number 1 ìgbà tí èsù tó fẹ́ máa tantalize Jésù ṣẹ́gbọ́n tí Jésù sọ yẹn bíbélì sọ pé padà kúrò lẹ́yìn mi sátánì àúsùbìláì mina ṣàìtọ́ni wá ìmọ̀ya ságà náà kàbí na ṣàìtọ́ni nọ́sgùn fàṣtà ìsìbìlẹ̀. Kí sẹ́rí bá bá yín láti ọ̀dọ̀ èsù kí ẹ wí fún wọn wípé. Ọlọ́run ìyá mi ya èsù nígbà tí mo wà nílé ẹ̀kọ́ tí n bá jí láàárọ̀ kùtùkùtù obìnrin kan wà tí máa lé èsù ní Jésù sọ pé padà kúrò lẹ́yìn mi sátánì
mo wa so fun madam yi mo ni iyen e ba ko se jesu nu bibeli e wa ko se e nta n se yen disturb wa oni oji mi ori siri si formula ni lati oju orun ni ti ko mo gbo esu te o abuku kan satan esu te o bi n ba gbo yen mo ti le ma gbo gbagba wa gba satan leti o le gba ma gba satan leti ojo kan lo shadow at lo ni ha esu mo fa oloju loni mo fo oju re mo ge eti re mo wa wo bayi pe iwo fo oju imi yen si ma gbo o satan na knock you eh we I kick you, I flog you, I rug you. Money ain't in shebe. Am I too funny? It's you who are doing sapa kanda. You are more like, I'm a day go. Emi lo kick. Oh, my friend don't say, Emi na mo inspired. I call my shit. Ah, Emi baba me yami. I don't want to see it's you who are doing lori wa. Allah mo yo shele siwa. It's you ma banu ja lori wa ni. Besu ba ti banu ja lori enyan. Aye enyan ti da. Besu ba le duno pe ha. Inu mi dun Jesu tapo aye aye eyan ti baje Olorun se ti wa be amen. So instead of wasting your time kicking and boxing Satan, I knock you, I kick you, I flog you, I kiss you. Oh, bajo Islam ko ma so pe ahusu billahi mina shaitani rajim ekwele keji o wa ni ire Jesu pada kuro leyin mi fori bale ko sin mi egbon ti Jesu so Jesu wa we subai inna lillahi wa inna ilaihi rajiun egbon ti Jesu so Jesu ni iwo Jesu o ma wi pe ati ko ki la ko ati ko iwe re wi pe oluwa olorun re nikan soso olorun Allah to da omi to da oke to da ile to da sama to da Jupiter to da nu to da gbogbo nkan pata ohun nikan soso eh Olorun nikan soso Allah wo ki o ma fori bale fun lo me de niyan gbodo fori bale fun ohun nikan soso ni ki wo ki o ma si e bank beti to bi fun Olorun Allahu Akbar o fi yan wi pe ifori bale ni ijosin Allahu Akbar eni ba wa mu lorin to ni Jesu ni ma sin o Jesu ni ma sin o opo eniyan lo wi pe ta lo lorun awa Jesu da lola ohun lo ma sin wallahi on the day of judgment Jesu o jare yo ni so ori ninu bibeli ni nibi ti emi Jesu tin so fun Jesu wi pe oluwa olorun kan ni ka ma sin o ni kan so ni ka ma fori bale fun eyan ma ya me ba n gbe ti to bi fọlọ Allahu Akbar e wa wo e su ko we si duro sori aga duro soro be ba wa wo the book of Nehemiah chapter 8 verse 4 to 6 bibeli la kan sin egbon to wa no bibeli o Nehemiah chapter 8 verse 4 to 6 eru oba yin pe seru ile wa no bibeli o ya o e su ko we si duro lori aga duro soro Ezra ko we se microphone yen o loud ni Ezra ko we duro lori aga duro soro ehn ti won si se nitori eyi won se nitori eleyi lebo odo re please one by one eyin baba mi e ma wo magic o miracle bibeli la fe ka o Ezra ko we ni o duro lori aga duro soro ni e ba odo re ehn ni ma tete asi duro Allahu akbar ehn ati sema e ma te microphone male e ma te okun male ati sema sema ehn ati ana okay ehn ati uija odi meta ati ikia one by one please ehn ati mesia ehn ni owo otun re ni owo otun ehn ati ni owo si re ni peda si duro peda ida ehn ati mesael ati mesaeli ati mesaeli ehn ati mekia ehn ati asumu ati ashum ehn ati asbadana ehn ati sekeria ehn ati mesulam ati mesulam ati Usman now
kini won fe se na se won fe jo ni emi o yin o emi o yin o emi o yin o emi o yin o olorun mi o goni fun jesus so nlora ye kan fe se o e ma wo tan fe se o ehn exercise iwe na loju gbe eniyan Isra si si iwe na ni oju gbogbo eniyan Itoro gaju gbogbo eniyan lo Beni imamu ni ehn nigba ti o si si Mhm gbogbo eniyan si dide duro kodi komati salat ehn exercise fi ibukun fun Oluwa Olorun Isra fi ibukun fun Oluwa Olorun ti o to Olorun ni mesan mewa ba wa muslimi na ba se yen ki la mo fi npari e nigba ta ba dere gori le mo gido bi ale im wala do li ah awani amin ki la wona so ni bibeli gbogbo si dahun pe amin amin gbogbo eyan si dahun wi pe amin amin ki lo tele pelu li gbo mo soke hallelujah pelu bi gbo owo won soke Allahu Akbar. Ninu ni bi ta tin se program njo kan. Christian yen pada de muslimi o. Oni afa, oni se ri bi gbogbo won se gbe owo soko yen, oni mo se nto ara. Ni solo. Iya kan di akara bayi. Ben. Oun aton me, won jo joko. Iya yen se bi eni pe won ori wa. Omo wa so pe mami mami e wo. Bibeli won ma nka e wo. Iya yen wo bayi, o ti so junu. Sharing matter to share like it. Mommy, look at it now. Ya e fun omo ni gba tin. Evangelist Idowu Losogbo ele la se. Mo ni lalekun wodo. Mo ni ki na se. Oni afa, eyin oja si ni owo tan gbe soke. Iyen na npe ni owo mi loke ya ya. Hallelujah repete. Jesus mi seun seun. Olorun mi se mo ni da kole bibeli ni pelu gbigbe won soke ehn won si tori won ba won se kini won si tori won ba le won si te ori won ba won si te ori won ba won si te ori eh won te ori ba e pada soke na e tu pada soke ka bi ise olorun mo fe dramatize dada synchronizingly pelu gbigbe won soke mumba won wa ni won te ori won ba evangelist Idowu se lo tona teri ba oni afa ko ye yin ni iyen na npe ni ori mi ma lo le o ori mi ma lo le o ah o ye o ori mi ma lo ko tu ye pelu bi gbe won soke ehn won si te ori won ba won si te ori won ba o di meji kina se ruku ni o kina tu wa se ninu bibeli Si Oluwa won ni doju bo le. E ma kinun. Won si sin Olorun ni doju bo le. E dide eyan ma ya mi nurse slam e ba n gbe ti to bi folo. Idi niyan ta se mu lori pe e ma kirun ke si mo Olorun lo e wi fun won. E ma kirun ke si mo Olorun lo. Nitori pe Alo le man igba tabi akoko akoko tojo ikule de e ma ki atule tun gbe pe ka so pe e ma kirun ke si fijo mose mose e ma kirun ke si fijo jesu jesu ta lo le man igba tabi akoko tojo ikule de ma wa pare si amasa o be fe be ko ta la o ni o se Befe beko tala uni ose awon tesiwaju ninu esin sla kini opo eleketa na e dapo so fun mi eh mi igbo ka se eto itore anu eyin onigbagbo ododo awon to ni kan fa won line olorun ni eyin onigbagbo ododo e ma kirun eh eh ke si ma yo zakat e ma yo zakat awon ki ngbada mewa o Iwo to ba fe yo zakat e wo awon majem to wa lori eto zakat it is 1 over 40 of the total money one point kankan ni nick sub to ba ti wo we a particular amount of money
eni ti oyo saka oni so ni gbese yo si ni owo ifun odidi odun kan. Islam is beautiful. Mu da me wa re wa si ile Oluwa. Islam da po anabi wa isa alayhi salatu wa salam iru e na ni Jesu practicalize njo kan o wa joko si bi pepe bayi o wa pa owo ni owo awon eyan won wa ni talaka e lo wo Mark chapter 12 verse 41 mi Jesu si joko because of time. So into demonstrate I challenge all Christians in this world. There is nowhere in the Bible where Jesus Christ collected tithes. Jesus gba idame wari. Te ba de lo gba e mu wa. Te ba wari ma wa fi yan ibi ti Jesus gan ti se pe fa won tin gba da mewa. Ipe gidi. Jesus ipe e mo ti ja se pe. E mo ti ja se. Abi ase. Ete wa adua. E mo ti ja se. Ki se lu yin. Ka se lu yin. Eyin ko. Christian kan jo kan ori television na lemi na tin wo. Pastor ni. Oni gbogbo en to ba gba ida mewa. Oni na ni opari oro re si o. Awon yen wa phone oni be ni. Oni ami Christian. Oni e lo wo Matthew chapter 23 verse 23. Jesus ni egbe ni fun yin. Eyin akowe. Farisi tori pe en gba ida mewa eni kan wa ni se bi awo ogba awan sunny look 11:42 ani egbe ni fun yin nitori eya ma gba ida mewa nitori pe eya san ida mewa vice versa gbogbo ejo wole po ni mo n ba wa sori yen opo elekeni ninu Islam eyin ti agbagbo lododo kabiyesi olohun ka gba we nosu Ramadan. Eyin baba mi iya mi ni le gbagan osu ke lo ni Ramadan bo si loju orun ikejo ikeje ikesan good o si se bo ba bo si osu kesan ninu Al-Qur'an Olorun ni egbawe eyin ti egbagbo lododo eyin ti egbagbo lododo a se awe loran yan fun yin be ni o gege ba si se loran yan fun awon ton ti si waju yin. Can you see o fi yan pe ba se se ni oran yan fun awon to saju yin eja wo no bibeli o si se bibeli so pe o se ni adun karun je hakimu. The book of Jeremiah chapter 36 verse 9 won ni adun karun je hakimu omo josia very good oba lu juda oba lu juda ni osu kesan mi o gbo o ni osu kesan e ba n pari wo osu kesan inu bo lanka bibeli ninu bo Jeremiah 36 verse 9 osu kelo ni osu kesan kina se ni wa kede awe e ban gbeti to bi folorun owo ti te o le pare nu bibeli mo kini osu kesan wa de nu bibeli ti won tin kede awe ni waju oluwa a jo pade waju olorun kini osu kesan wa de be and finally kini the last pillar kalo sibo kalo maka kini ka lo se kila fe lo se nbe ka lo sile mimo okan to je en to pari nu opo Islam ni bi o ba ti si ninu aye eyan gbogbo awon ta ti lo olodum sa pese fun wa amen ologo awon eyan sami o amen awon ta ti lo olodum ni se ni alomo amen gbogbo awon ta ti lo olodum sa pese fun wa mo fe lo lodun to nbo na wo oke mina fe lo oda mo fe ma lo lododun na wo soke mina fe mo lo lododun lododun oda in reality na gbugba wa ta wa nbi ale ma lo lododun sugbon a ma bi adua ti ngba ola ma gba dua o enikan jo kan je so story laarin 2 minutes carpenter yen kan le lowo bayi gbam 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 oga re wa so fun pe dakun mu la sikini yi o oga wa loke o wa nsale oni kilo de ta fini ka mura si o la gbodo pari kini laarin ose meta oni tori wipe en to nile o fe lo maka bo ba si de ibi lo fe ko si o fe di alaji aribi de si ah carpenter yen wa o pe oga mi e si da ko maka ba na le fada hale oni maka oni le lo ti mu iku laye oga re ni kilo de oni oga eja ma ba se wa lo o din le lo o le lo na lo hajj nigba na boya 1.2 million
oni mo si se kan 120,000 naira ri bo ma se wa lo tin wo ni jale oni n le lo lai lai oga re ni ma ro olohun ma ro ra re pin ko si tolohun wo le se oni n le lo won soro lowo oni le to fe lo maka aso wa aso ti de ti won ri oni le wa okan ra yo si won ni oni ti mo ba lenu yin yen en soro maka iwo wa so pe o le lo oni pelu ogun tolohun in ti mo n lo ya ajo lo ni pelu ogun olohun won jo de lati maka ni so awon ta ba fe lo ja sami olohun si rorun fun wa pe awon eyan si aji ninu suratul hajj o di sura kan olohun so kale tolohun pe ni suratul hajj olohun ni iri anabi pe awon eyan si hajj won ma wa won ma wa leni ti o ma fe serin wa be ni o eni ti o ma gun ko gun won ma wa lati ona to jin won ma wa lati ona to jin lati igbangan ka lo si maka se irin ojo meta ni sa le fe serin Allahu akbar prophecy o wa ninu bibeli won dowo bo ni kin to lo mu iyen wa nu bibeli e lo wo the book of Zephaniah chapter 3 verse 9 e gbon ti bibeli so yo ti se bibeli ni yo si se ni ikeyin eh kabisi olohun in the end aye di awon eyan pada se ede kan won ni olohun ni gbogbo le aye pata ma yi ede won pada si ede kan ki won le ba ma so olohun pelu ede kan kabisi olohun bi gbogbo wa se po to yi ta ba fe kirun wa la ko ni yato Allahu akbar atawusa Allahu akbar ati ibo Allahu akbar ati yoruba Allahu akbar atoyinbo Allahu akbar be ni abi be ko ta le ri to po si waju run to wa ni to o pari kin to wa ni Olorun to bi o to bi Olorun to bi o kan ni ki le nseun iro Olorun ma ye de gbogbo aye pada lo fi rorun leni e wa wo maka ta nlo lati fulfill the prophecy Olorun in the book of Isaiah chapter 2 verse 2 yo si se bible so pe in the end eh eyan ma ya mi nurse islam ama ku orire bible so pe yo si se ni ikeyin a fi oke oluwa kale a gbe oke oluwa kale eh eh lori awon oke nla a gbe oke oluwa kale lori awon oke ke a si gbe gaju awon oke ke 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 lo ki lo nsa awon engine yo agbe kale lori awon oke kekeke eh eh yo si se e fun ani seju meji o de n pe generator ti ku o agbo nkankan mo o sawon engineer ti wa nbe awon ni beere edakun ki won ma bo nbi ki won kan ma bo oni beere akoko oni beere akoko kan ma bo kan wa joko na ki n fi pari opo karun yin so da kan ti won grant oni beere akoko the first questioner an reti awon engineer a'udhu billahi minash shaitanir rajim ay engineer بسم الله الرحمن الرحيم تاباتي باري ابان باغا ميجي واسيبي تغرقا والناشطة إباتاري انتو والاتي اوسا مسلم كوميونيتي لاشي فيس اوف ارو كاتوني دي اوسا فالمدب شاو انجينير وا نبه يان وا دي جنريتور يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا قصيرة fa in tori mo ri pe eyin o gbo ma abi se n gbo ni
egboma fa in na eyin te wa ni di generator e ba gbe load yen bo sori eyin to nti se lowo kede ma se yen later fa in na ma hiya zajratun wahide faida hum bisahire hal atika hadithu musa zihab ila fir'auna inna utagi fakun ando da won engineer o tazakki wa ahdiyaka ila rabbika fatakh gbogbo orilede eyan ma ya mi nursing slam e gboro yi o gbogbo orilede gbogbo orilede every nation gbogbo orilede gbogbo orilede Nigeria ni o Canada ni o Australia ni o Yugoslavia ni o South Africa ni o gbogbo orilede gbogbo orilede all nations gbogbo orilede won ma se kini yo si ma wa sibe won ma wa si ilu na ka gbe ise Olorun won ma wa sibe ni ododun every year won ma so pe kini ara won ma ni ara e je ka lo si ile oluwa labaikala huma labaik labaikala sherika lakala baik innal hamda wa nahamata laka wal mulk la sharika la e bang beti to be follow Allahu akbar Islam is beautiful Olorun o mo gba Islam danu lowo wa amen oni ti ma wa fi pari e kin to bere question Olorun le tun kin tun mo laarin eyin iya mi olorire da ko na wa soke nbi baba wa olorire leyin na Allahu akbar e joko orirere lori awa o orirere orirere lori temi o orirere olorire da le kan si ma define ti fi jo lorire nsin in ta fi mo olorire ni o ati kekere mo lorun lokan orirere asi ma na bi loji ise re orirere bi le ba ti mo a ma kirun orirere ka shalu wala ka ki subui orirere bo ba di losan ka ki zuri orirere bo ba di role ka ki asiri orirere borun ba ti wo ka ki ma gripi orirere bo ba da shale ka ki shayi orirere bo ba da shale ka ki shayi orirere bo padi loru kayan ta jud orirere ka shalu wala kayan na fila orirere baba wa nipa kalosi meka orirere baba wa nipa kalosi meka orirere ka goke arafa ka de medina orirere ka shasafa kasa maruwa orirere alori rere lori awa o orirere e ba n pe ti to be follow jamal Allahu akbar now we will now pause a little to answer series of questions se ka gba bere se ma pariwo se ni pariwo apele to da ju ni awon ma ya wa ka fi pon won le na ni pe ka ma pariwo ka wa ni idake jeje abi be ko perhaps olon le lo gogo ntan so ni sababi fun won lati di muslimi sugbe ta ba tin pariwo wahala ni o e ba nwa microphone to ba da e wo lo ladujunu meteta not wireless please e wo lo laduju ti o ba ti loud engineer ke ba wa fun ni volume sugbe to ba loud ko si problem e ku idide brother wa e ku irerere oluwa o e seun kini iruko yin oruko mi ejoko omo mu mi nini mi sugbon nigbati o to asiko kan mo di kristeni Allahu akbar mo si re pelu won mo si ri awo orisirisi nkan mo gba won gbo nibi ti mo ti koko ri salvation ninu iranse kan be se je iranse te wa
niranse na wa mommy me mother israeli ni but daddy me mother in israeli omo lu woni omo lu ni mi gbagan gbagan kankan na allah akbar church woni church ti mommy me lo keru woni but church bo ti gbala key of God salvation allah akbar kini oruko yin oruko ti won so mi njo tan bi yin njo ti won bi mi bule aminu situ ah oruko wo le wa nje nisin bayi oruko ti mo nje ngba won sami fun yin tan ngba julius but bule ni awon gbogbo eyan ma npe mi sulaiman bule aminu bule aminu but mo ti gbo gbogbo oro but mo ti ka awon fasisi question meji pere oh yeah question number 1 question number 1 ti mo fe bere ni wi pe e ma pariwo please ije lo ti to ni Jesu pada bo nitori pe mo ri ka ninu ifiyan ori keji le logun ese keji la si ketala brother Julius sir be se bere na ni lotito ati lododo Jesu n pada bo kisi ni nbo wa se bobade o nbo wa fira re han gege bi muslimi tobade o nbo wa ba won kan wijo pe ki lo de mo wa laarin yin mo nse waasu mo n pariwo olohun fun yin mo n pologun olohun fun yin mo n pariwo irere olohun fun yin mo n so fun yin pe eru nipi wadajobo olohun bo mo n so fun yin pe okan so ni olohun mo n so fun yin pe oluwa ni kan olohun ni ka ma fori balẹ fun mo wa lo tan e wa kora yin jo e wa ni olohun lo bi mi so lo ni yawo ni eyo nigba te so pe muslimi ni yo pada n ti won ko sibe ni pe yo pada wa ko ayanfe je Jesu je ayanfe awon muslimi e seun kini o fi lodu awon ayanfe lo mi o le da o sugbon laye ta wa yi e n pariwo muhammad be ni lati gba ta wa na wa wa na gba weri be ni muhammadu la wa na ma n la wa na mo sugbon nigba ti awon onigbagbo gege be ti so bi pastor se so o le ri be sugbon igba ti a fi ileri ile lowo nitori ni fasi kan o so pe baba fe omo omo na si fe baba o fi on gbogbo le lowo eh o fi on gbogbo le lowo be lo wi ni Matthew eh paro eh paro se Jesu lo gbogbo nto ton ah mi le ohun gbogbo be lowo olorun iran ni o ohun gbogbo wa lowo but sugbon o ti fi le Jesu lowo gege be se wa ni se be mi se ri yin yes mo mo pe ohun gbogbo ti wa lowo yin nipa ti olorun ah iro o nipa ti olorun ni o ohun gbogbo ah ni gbogbo lowo mi la ni mu ni nipa ti olorun mo fi ti example ni mo pe lati so olorun lati e isologun e iso ni kini kan e ba ni ohun gbogbo o le ma mewe o le ma wagbo o le ma sugbon nipa ti olorun be se priti nipa ti lai ti se idajo yin tori oni ma se da enike ni lejo okay e ti ni iriri ti o le wo olorun fi wu yan lara yin allah akbar ngba ti emi gan gbo mo ni awon ti a ti ajo wa ti a gbe ma se wa mo ni eko ni mo fe lo ko mi mo ni mi o ta ko won o oh yes mo ni sugbon gbogbo nbe lowo olorun yes mo ni ninu eko ti n ba ko emi ni o to fi ma so e so bayi nisin pe Jesu n pada bo pelu ogun olorun gege bi muslimi e wa ni kinidi kinidi e seun se ri Jesu be se ri hun se koko gba pe o ti se olorun ni be ni aye yin oda se gba pe bi Jesu se wa yen won kan ma gbele bu ah be ni o ah un le tori gbayun nibi ti a ti ka be ni nigba ti awon pilatu yes ti won ti lo won ti lo lo gbagban be ni o okunrin ka yo ni corner
Wọ́n yà Simoni. Simoni, ara le kere ni. Wọ́n kàn mú ni. Wọ́n mú by force. By force, wọ́n bá gbé àgbélé bu Jésù. Ó ní nígbà tí ó dé tí wọ́n gbé débẹ̀, tí bíbì kan ni wọ́n gọ́ngọ́ta. Ní gọ́ngọ́ta, ayé yan da. Wọ́n sì fi agbára. Ó fi hàn wípé bí bọ́mọ primary wà kan bá bìín lérè sí tó ní brother Julius. Ní ìgbà tí wọ́n fẹ́ kan Jésù. Wọ́n fi agbára mú arákùnrin kan pípé kó ru àgbélébu Jésù. Wọ́n pè ní Simoni, ara le kéré ni, bàbá Alessandro, àti wọ́n, ẹni tí ń lọ jẹ́jẹ́ rẹ̀ ní ìgbèrúkọ, ó wá ru àgbélébu Jésù débi tán pè ní Gọ̀lígọ́tà, tí ó túmọ̀ sí ibi agbárí. Bọ́mọ primary kan bá wá dìde pé brother Julius, ṣé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ìrọ̀lẹ̀ ń pa, sẹ́nu yín ó dùn. Ah, inú mi ò lè dùn. Pé pọ́mọ kékeré sọ pé àgbàlagbà ń parọ́. Ẹ mọ̀ ìdí tí inú yín ò fi ní dùn. Ṣé rí ń tẹ́ ẹ kà yẹn. Bíbélì sọ. Ọ̀kan nínú àwọn tó kọ Bíbélì náà wá sọ wípé ah Julius irọ́ rẹ ti pọ̀ jù. Yéé kò má má rí bẹ́ẹ̀ ó sì ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ mọ tó fà á, ìtẹ́ fi mà ní o. Ó yẹ bá wọnú Bíbélì. Nítorí náà. Bíbélì sọ pé nítorí náà. Wọ́n mú Jésù. Ẹ máa wo. Níbo ló lu ọmọ nká? John chapter 18 verse 17. Nítorí náà. Brother Julius, ẹ rí bírí, wọ́n mú Jésù. Nítorí náà. Wọ́n mú Jésù. Ó jáde lọ. Ó jáde lọ. Ó ti ru àgbélébu ara rẹ̀. Síbi jẹ́ ń pè ní. Gọ̀lì agbárí. Gọ́tà tí ó túmọ̀ sí. Èdè Íbúrù ti ń pè ní Gọ̀lì gọ́tà. Ibi agbárí. Bíbélì sọ láàrin yẹn wípé Simon of Cyrene tẹ́yìn sọ yẹn òǹkọ ló bá Jésù ru àgbélébu. Jesus carried his own cross. Òun ló gbé fúnra rẹ̀. Ìbéèrè tí wọ́n á béèrè ni Jésù ló gbé àgbélébu yẹn fúnra ẹ̀ ní àbí kéré ni. Ẹ rí i pé wà láwa. Wọ́n ṣe wá ní wọ́n kì í mú. Wọ́n sì ń bọ̀ lórí ìyẹn o. Wọ́n kì í mú. Wọ́n kì í mú tòótọ́. Agbára wọn gbélé. Kò sí rọ́ńbẹ́ o. Ẹjẹ́ ń kabitán ti kì í mú. Wọ́n sì fi agbára mú ọkùnrin kan. Ẹ máa wo nínú Bíbélì náà ni o. Bíbélì ni wọ́n fi agbára mú ọkùnrin kan. Láti ru àgbélébu rẹ̀. Láti ru àgbélébu Jésù. Simon ará Kérénì. Simon of Cyrene. Ẹni tí ń kọjá lọ. Ní ìgbèríko bọ̀. Bàbá Alexanderu àti Rafiu. Àti Raufu. Wọ́n sì mú Cyrene. Wá sí ibi tí wọ́n ń pè ní Gọ́lígọ́tà. Ṣé rí i pé láàrin Bíbélì ọ̀parọ́ ó ní Simon of Cyrene ló gbé àgbélébu Jésù. Ṣùgbọ́n nínú ìwé Jọ́hánù ibi tá ń kà jáde yìí ìwé Máátíù ni. Máàkì ni. John wá sọ pé Máàkì iná lásán o. Yé tẹrẹ irọ́ rẹ ti pọ̀ jù. Kò máa mà rí bẹ́ẹ̀ ó sì ń bẹ́ẹ̀. Ó wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni n tó demonstration rẹ̀ náà ló fi sọ. Ó wí bẹ́ẹ̀ nínú Bible. Àwa aláfihàn kùn ìdí tá a ti fi kùn ni. Nígbà tí wọ́n ní Simon of Cyrene John wa ni Simon of Cyrene wo Jésù ló rù fún rárá rẹ̀. Bí n bá wá bí léèrè béèrè nísìn Ọlọ́run gbọ́ tí ilé ò fi mọ́ ẹ̀ lè dáhùn. Jésù ló ru àgbélébu ara rẹ̀ ni àbí Simon méjèèjì la sì rí inú Bíbélì. Èwo ló correct inú méjèèjì? Gẹ́gẹ́ bí ìtẹ́mẹ̀ká ńgbà tí wọ́n ti sọ pé wọ́n mú un lágídí ó ń gbé lọ bí gbogbo pásọ̀ bá wí bí pásọ̀ bá wà mí bá wà mí gbogbo wọn bá wí nìṣe orí pé Simon náà ló ru. Nínú John Bíbélì tẹ gbé lọ́wọ́ ẹ̀. Jésù ru àgbélébu ara rẹ̀. Ó ń la kàjáde o. Bíbélì sọ pé kì í ṣe Simon. Ó ní Jésù ru àgbélébu ara rẹ̀ síbi tí à ń pè ní Gọ̀lì gọ́tà tí ó túmọ̀ sí ibi agbárí. Mo gba ọ̀rọ̀ yín. Very good. Ṣé ẹ mọ tó wá ṣẹlẹ̀? Ṣé n san tó ṣẹlẹ̀ fún yín? Ẹ̀yin ọmọ ìyá mi nẹ́sìn Islam. Àṣírí wá ni o. Yín tó ṣẹlẹ̀ ni o. Ẹ rí i pé mo kọ́kọ́ mi brother Julius gírígírí díẹ̀. Kí ni n kọ́kọ́ dàrú mọ́ wọn lójú pé ah nínú Bíbélì mílì mi kan náà ó fọ́ ni o. Àṣírí ni o. Quran chapter 4 verse 157. Àti ọ̀rọ̀ wọn. Brother Julius, Quran ni àti ọ̀rọ̀ wọn. Tí wọ́n ń sọ. Tí wọ́n wí pé. Wípé àwa ti pa Àlìmọ́síù. Àwa pa Jésù. Ìsà ọmọ Màríà. Òjíṣẹ́ Àlá. Òjíṣẹ́ Ọlọ́run. Wọn kò pa. Allahu Akbar. Bẹ́ẹ̀ ni wọn kò kàn mọ́ àgbélébu. That is the secret behind it. Wọn pa Jésù. Ṣùgbọ́n. Wọn kàn mọ́ àgbélébu. Bíbélì wa Àlùkùránì wa sọ pé ṣùgbọ́n. Àdàrú mọ́ wọn lójú ni. Ṣé ẹ mọ̀ n tán pè ní fírífírí lojú rí bọ̀bọ̀ làgòtà àwọn yọ̀bàlà yọ̀bàlà balabala fi wọ́pọ̀ àdàrú mọ́ wọn lójú ni. Àwọn tí wọ́n kọ àkọọ́lẹ̀ nípa rẹ̀. Fine.
bíbélì tẹ gbé lọwọ yẹn àwọn tó wà kọrọ nípa kú jésù wọn bẹ nínú iyèméjì lavin shaki minio they are full of doubt wọn ní mọ kankan ṣe gbọ́ lọ yẹn wọn bẹ nínú iyèméjì àbí simon lóru àbí jésù ni wọn bẹ nínú iyèméjì ẹ mọ reason ni nínú ìwé mark bíbélì sọ nbẹ fún wa ó ní àwọn ọmọ lẹyìn jésù ẹ ti kábẹ rí gbogbo wọn sì fi sílẹ wọn fi jésù lẹ wọn ṣe sá lọ wọn sá lọ ìgbà tán fẹ mú jésù gbogbo wọn ò sí ń bẹ ṣírọ ni mo pa kì í ṣe rọ pétérù tí wọn mú gan ó ṣẹ ayé yín ọdà ó ṣẹ ó sọ pé òkè àwọn òjò wá brother julius tòró dúró lẹnu ọ̀nà àwọn ọmọ lẹyìn jésù bíbélì ni gbogbo wọn ti sá lọ wọn ti fẹsẹ fẹ ìyẹn náà pè ní formula dọjẹ so ìgbà tán wọn sá lọ yẹn ẹkọ kan wà tí mo fẹ kẹ ẹkọ àwọn ọmọ lẹyìn jésù tòdí òní tí ò rí jésù àwọn tún máa ń kọrin pé bìnà banjo èmi ò tẹ̀lé jesus irọ́ ni bòrùn bá rán àwọn ò tẹ̀lé jesus bòjò bá rán èmi ò tẹ̀lé jesus bìnà banjo bòjò rán má tẹ̀lé dúró tí mi jésù má tẹ̀lé àwọn tòdí òní ò rí jésù irú ẹ̀yìn ẹ̀ rí jésù rí àwọn tó wá rí jésù tán jọ jẹ tán jọ ọmọ tán jọ lògbà kí ló ṣẹlẹ sí wọn bíbélì sọ pé gbogbo wọn fi sílẹ wọn sì sá lọ ta ni jọba pé níwájú ọba pààyàn wọn sá lọ yányán àìwá sí ń bẹ wọn wọn wá ń tẹlé àròsọ wọn wá ń kọ àbí jésù kú àbí òkú intẹfì wọn mọ pé òkú ni o ní wákàtí kẹta ọjọ ẹ máa wo bíbélì tún wá sọmi kan ó ní wákàtí kẹta ọjọ òun ni wọn kàn án mọ àgbélébù òun ni wọn kan jésù mọ àgbélébù very good john ni kí n bo nìyẹn ṣé john ni mark ni ó ní mark yé tán rẹ irú ọrẹ ti pọ ju julius kò máma rí bẹẹ ó jẹ ìpalẹmọ àjọ ìrékọjá ẹgbọn tẹlẹ ti sọ ó jẹ ìwọn wákàtí kẹfà ní wákàtí ẹ kẹfà ó sì fún wa pé ìgbà yẹn ni wọn ṣe ń sọ wípé ẹ wo ọba yín pilate wọn ṣe sọ pé ẹ wo jésù nítorí náà àwọn èèyàn wa ń pariwo wípé wọn wípé mú un kúrò kàn án àgbélébù ní wákàtí kẹfà máàkì rẹ sọ pé láti wákàtí kẹta náà ti pa ní wákàtí kẹsàn ọjọ can you see èwo la fẹ gbàgbọ. ó pín sí méjì. very good kò tí ì wàá pín yóò wàá pín pátápátá sí ọgọ́rùn-ún nísìn ní luke chapter 24 verse 36 luke chapter 24 ẹ bá ń ṣíbẹ̀ ẹni bá kọ́kọ́ rí luke chapter 24 ẹni bá kọ́ rí ẹ wá mọ̀ wo intẹ́fì wá mọ̀ pé wọ́n pa jésù pàápàá ni yányán. Bí wọ́n sì ti ń sọ nǹkan wọ̀nyí. Bíbélì ni lẹ́yìn ìgbà tí wọ́n rò pé Jésù ti kú wọ́n wá wà níbi kan tó ń pè ní upper room wọ́n wá ń sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ àárọ̀ ga wa mọ́ àárí Jésù mọ́ bíbélì ni bí wọ́n ti ń sọ nǹkan wọ̀nyí. Jésù ti ká lára rẹ̀ dúró láàrin wọn. Jésù kan wọlé sí wọn láàrin lẹ́ẹ̀kan náà ni gíà. Ó sì fún wọn pé. Ẹgbọ́n tí Jésù kọ́kọ́ sọ. Àlàáfíà fún yín o. Sàlámù àlẹ́ìkùn kí ló ṣe wọn. Ó kí wọn. Àwọn wo ni máa kíra wọn bẹ́ẹ̀. Àlàáfíà fún yín. Àwọn wo ni máa sọ bẹ́ẹ̀. Mùsùlùmí ń wí bẹ́ẹ̀ onígbàgbọ́ náà tó bá jẹ́ rí lónígbà tó bá fẹ́ wọlé yóò sọ pé àlàáfíà fún onílé yìí o. Ọ̀dà mi ní jiyàn tẹ̀síwájú. Ṣùgbọ́n àyáfò wọn. Kí ni ìtumọ̀ àyáfò wọn. Wọ́n ní ìpayà. Ẹ̀rù bá wọn. Kí lóri tán fi ní ìpayà. Nítorí pé wọ́n rò pé ẹni tí oríyìn pé tẹ̀síwájú. Wọ́n sì díjì. Wọ́n díjì. Wọ́n ṣe bí àwọn rí ìwé. Kí ni tí máa pa díjì? They became frightened. Ẹ̀rù bá wọn. Wọ́n wà shocked. Wọ́n rò pé kí ni. Wọ́n sì díjì. Wọ́n ṣe bí àwọn rí ìwé. Kí ló ń pè ní ìwé? Òkú. Àjànú. Bí ghost. They thought they were seeing, they were looking at the ghost. Wọ́n rò pé àwọn rí òkú tó ti kú tó jíǹde. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Tẹ̀síwájú. Ó sì fún wa pé. Jesus now said unto them. Ṣé tí ara yín kò lélẹ̀. Jésù ni why are you so disturbed? Why are you perturbed? Ṣé tí ara yín ò lélẹ̀. Kí ló ń bà yín lẹ́rù? Kí ló rí tẹ fi ń díjì? Kí ló ti sọ? Ti ṣe tí ìròkúrò fi ń sọ nínú ọkàn yín. Kí ni ìtumọ̀? Ṣé tí ẹ fi ń ròkúrò? Wọ́n doubt. Ìròkúrò kọ́ nìyẹn. Nítorí pé ní ìròkúrò ni pé wọ́n ń ro ikú sí Jésù. Ó yẹ kó ti kú náà. Pé ẹni tó ti kú táwọn rí ń ló dẹ́rù bà wọ́n. Bí mo tọ́ bá di láàárọ̀ ọ̀la tí n bá rí yín
ti mo si je awo ku re o a je pe mo ti te ba bere be kilo ti mo ni se ba le ti ku ni o fi ye pe mo ro po ku yo si mi eru wa ba mi o ye ke wo mi pe a alai da eyan ni mi abi be ko pe a si wa na le roku si mi iru e ni esi ti Jesu so fun pe e se ti irokuro fi nso lokan yin e ba n gbe ti to bi fọlọrun Allah akbar en kala ti jo iko ye yin ni yo ye yin la ro yi e se ti irokuro fi nso lokan yin e wo owo mi kabiyesi olohun e ro pon kan mi ma gbelebu behold my hand ojo agbelebu da ati ese mi e ro pon kan mi lagbelebu ese mi ni ojo agbelebu da pe emi ti kalara mi ni emi ejo eh o se wa so mo si nbo ati pe ki le ri ati ma je mo le ba se eyin ran gbogbo eyan ma salaye yen fun e joko oni ewa wa mi ewa ese mi edi mimu ewo to ba je pe oku ni mi oni edi mimu ki ewo se te ba di oku mu so ni mo ni egun egbe senu se oku le ni egun lara egbe senu se oku a ma leran ebo e ta loyun nu emi mo ku si ti o le perform mo nba se mo pe emi mo la fi bi eh eh se eduro e mo pe emi mo la fi bi Jesu se mi Jesu la fi bi eyin ah ah emi yato si emi emi melo lo wa o sonu an o ni ki ebe gan ko teri ba fun emi emi melo lo wa emi mi gboro teri ba fun emi yin be ti wa yi kilode ah ah ajulo po ah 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 mo fi si example e joke na mo nbo mi o ti lo be yen now o ya nitori iwin e ti gete Jesu wa ni oku to ba ti ku ko ni eran ohun egungun lara ki ni eran o bi eyin ti ri ti mo ni ki ni egun o emi Jesu ni egun wa lara mi o ki lo tu wi nigba ti o si wi be tan o ni edi mimu nigba ti o ni igba ti o wi be tan o fi owo o fi owo ohun ese re han won ati ese han won eh eh nigba ti won ko si ti igbagbo fine kini tun ma yen pe o jidide ni before pe o jidide le kai o in na la nka fun yin e gba to jinu oku ta lo so fin ko jinu oku awon se bi awon maria magadaneni ati ni won lo yi ni e lo si bi okuta ni e fe lo wo won fe lo wo ngba ti won fe lo wo won ba won ni won ba nibe gege bi a se ka tori na le na kuku nka pe won e re gigun kankan ngba ti won wa debe ti won ri nibi o ki o le ba mo o wa farahan won sa le farahan won o Jesu now brother Julius sa ibere kan pere mo fe bi n lere Jesu o de ipo oku nu sare abi o de be gege bi atika very good eh ko de odo won won nitori wi pe awon kan wa ninu awon kan wa ngba ti won lo wo won sin eh won ni won sin ti won ni ki ni bo nan seyan si inu sa oku be ni nti mo nbere ni yen e se ti e fi nwa alaye laarin awon oku Jesu le bere be ne pa te mi mo ni o e bi mo tun ni yen emi ro be eyin ro be gege bi ti agbe te yo ba ri awon spiritual awon iyanu ki o ba mo ri miracle laarin nkan brother Julius sa sharing ta wo ma so fun bi o la awon kan to correct igba tan wa Jesu e gbo to so nigba ti eru ba won o ni e se te n wa alaye ninu oku ki na n pe ni alaye eni ti o ti ku eni ti o ti ku inta fi mo ni e je wa fin lati olorun alaye na omo olorun alaye na ni a mo n pe rara o wa ni Jesu omo olorun oga ogo alaye eh eh omo olorun alaye alaye yen won fin qualify olorun ni olorun ti o ni ku e joko olorun ti o ni ku ki se ko ni alaye en to wa refer si ara re pe alaye ni pe ki lo de ten wa alaye ninu awon oku emi oku alaye ni mi Luke 24:5 emi si wa laye I'm still living ti o ba wa yin yo wa yin nisin eni keni to ba ti de isa oku ko to pada saye mo bi awon sanmo ti n fo lo ninu we Job ori keje ese kesan bibeli so pe bi awon sanmo ti n fo lo ti si n parun be ba wo kini sin o dudu bi le ba ma kini o se yo funfun bo se funfun ton ti le ba tun subo yo se kini yo dudu bibeli wa ni bi awon sanmo ti n fo lo
to si parun beni bibeli lo sa o ni beni eni to lo si isa oku eni keni ta ba ti gbe si isa oku to ti doku ki yo para si ile re mo titi lai ati lai e ban ti to be follow te ba wa gba pe jesus tu pada wa a je pe bi ti bibeli ka yen iro ni da se lo to ni awon elija ina gbe won lo ngba te ni mo mejo e ma binu bibeli lo so pe ina lo gbe awon lo pe won ati ese yen keke na eh e mabi se bi christian leyin amen muslimi lemi ah iru keke wo lo gbe elija lo igba ti o seju nbo ti won so pe keke se keke rally lo gbe lo ni mi o le so pe keke rally eyin la bi le re o wa ti elisa wo pe nikan won ni elisa won jo lo igba to ti keke na wa gbe lo won ni keke na gbe lo brother julius sir into be re kan ni sin ti o fo ni sin yin nigba won ni won fe kan jesus ma gbelebu e ma wo ninu bibeli won ni eni ti a kan ma agbelebu awa ni eleri ohun gbogbo ti o se e ti ri won ni jesus christ eni ti a kan ma agbelebu eni ti a kan ma agbelebu okan no now bibeli ti wa so ni acts 10:39 o ni awa ni eleri ti jesus se ni ile awon ju in the lands of the jew ati ni ile awon keferi jesus christ eni ti won pa ti won ti asigbe ko sori igi e me lo jesus ku e kan na mi ewo ni nbe ona wo lo wa gba ku ni agbelebu alaferi ti iranse ba wa leyin eniyan to po ikan ku ko ni kalu ko wi ti gege bi ero ti ewo lo wa correct nu mejeji olorun nikan lo mo olorun nikan e ba ngbe ti to bi follow allahu akbar now olorun nikan to wa mo yen ki lo olorun wa so Olorun wa ni ajeun ori Jesu kan mo agbelebu tori pe adaru mo won loju ni awon ti o ko iwe nipa Jesu won wa ninu iye meji won ko ni mo kankan won ni mo kankan nipe ayafi itele aruso aruso aba them say them we them here them goes ati emi e wa mo won to wa funny e ko pe eyin na gbewe kan jade be ni o ngbe kokko debi be ni te bi nto yes bi jesus se wa bi jesus bi adabi se saaju e yes se bi eleyin na ele kan na loko we very good e kokko gbe jade eyan loko ko ni mi si olohun eh sugar ta wa fe lo be ni pe ki se muslimi o wa ba wa fi asiwaju anabi muhammadu wa o ba wa fi se akoko o da be igba ti christian won ba fi le olorun mo je tori ibere keji tin wo bere yo fe jo asodi ti christi aye bere iro e ma so e ni so di si christi o ya bere tori ninu ibi ti e ti ba wo ibere yen o ya o inu bere mi ti mo ti ko ko si wahala ti muslimi ba ma so wi pe ese muslimi kan ni kan lo je itewogba iwe mimo so fun wa ni first john chapter ori keji ese keta de logun ti de ike dogbon o ye ba nsi be 1725 first john 17 to 25 se bibeli le gbe lowo yi bibeli egbe e soro si na e soro se bibeli ni bibeli ni iru bibeli wo ni kini version re se yoruba ni yoruba ni yoruba ni ben otida first john aha 17 first john 17 to 17 first john 2 verse 17 to 25 oh yeah john keke aye sin koja lo aye ma aye sin koja lo ati ife ku fe re be sugbon eni ti o ba nse ife olorun ni yo duro lai lai e ma ka lo eyin omo mi igba ikeyin ni eyi bi eyin ba si ti gbo pe asodi si christi nbo wa ani nisinsin yi asodi si christi pupo ni nbe nipa eyi ti awa fi mo pe igba ikeyin ni eyi 24 25 25 so today o ti debe tema pe Olorun oki Olorun ko sanu fun wa. Oh yes. Tele mo se wa yi. O mo ebi na tori idile babalawo ni bo ti lati di Muslim lati di kini but
nigbati a ba si ri pe oni ninu iwa ninu ise ninu ise won la o ti mo won eyin o ti mo eyin o le ri muslimu gidi ko ma mo pe muslimu ni eyin o si le ri christian gidi ko ma mo pe christian ni mi o wa lati tako te pe mo so si waju mo wa lati ko imo yes sugbon o wu mi to ba je pe nigbati awa wa ni kekere iru awon bi yin bayi ti wa eh ni the christian e ni 70 e ni tan ti bi tare bi ti awa na ti ta ti ngbon te ti gban ah ta ti ah ni the christian atakbir brother julius now ko ti peju so peju fun won lati pada sinu islam rara brother julius eyin yo mo otito ko ti peju e de so fun so ti se edo edo emi gan ti nigba ti mo ti ri iye lo na mo ni wo fun the key of salvation ni mo ti ri gbala mi o gbala yin mama mi gan lo o wa wo emi gan lokan eh bi mo se ri kini te ko yi lone ni mo ko kini mo ni o wu mi ninu olodun pe emi go ko the people of God salvation church won si mo ba muslim se won mo ba yoruba se mo ba e tin bo ba yen die die abi be ko e tin bo sheri by the time ta ba ko awon cds wa fun yin te farabale wo te ka awon awe won fi ye mi nsin pe ninu awon ti won wo program wa lori internet eni ela won ti sanwo bayi iwe melo na ni ka pe fun gbogbo awon christian to wa nbi 50 how many copies 50 50 copies eni kokan eni kokan o ye e wa ba npe fun won e ba npe fun won bayen good seri ma te ba farabalẹ e pada wa so pe ye kilo se meeting ti gba islam ti pe e so pa mi amen tori wi pe sheri eje nso kini kan fun yin brother julius iro fun gba die ni be ni iro fun gba die ni nigba ta nbo e mo ye bibeli to ba wa debi e guess atomelo ah opo gbogbo won ni ani nka ala won bible ta ko wa yo to melo ah opo melo le do wa waju yin gan da wa ka leleji eni eji eta erin bi merin abi olodun gbo iro le pa ki se mewa la ko wa o ki se 20 oju 20 lo anti bori na ni mo so oju 30 lo se fe ri ye e ba n gbe bibeli wa oju 40 lo oju 50 lo olodun wa ni ka ka la to kede sale ka gbagbo ye o ni authority ta ni lawon eyan fi ngba islam gbogbo iku jesu iku jesu iku jesu e soro kan e lo yi olodun nigba tawon ajeri so wi ke bi jesu se ku ni ti awon christian ku so pe o na wo ku bayi ni se jesu meji lo wa lori agbelebu ni rara very good ti ma bi lere bere kan sin yo shake emotion yin ero bayi pe ye iruku wo lo pa judas judas iscariot beni ore ti jesu feran ju ni ama iruku o popokun so fura e ni e ma je kini yan lo senu yin du o se kini o popokun so fura e se e ma bi to wa nu bibeli popokun so ni ah o ngba to to ta o no fi jesu won beni fa won pilatus se e ma bi to wa mo nka bo eh e je nkan yin o wa ni we matthew chapter 27 first one oya verse 3 nigba na eyan ma ya mi na islam e ti mo pe kini yen ti daru alawon to ko o ngba lori won ni o oya nigba na ni judas eni ti o fi jesu han eh nigba ti o ri pe ada lebi be ni o o ronu piwada o ronu piwada o si mu ogbon owo fadaka na pada wa owo to gba 30 pieces of silver coins sodo awon olori alufa o wa mu pada wa sodo awon olori alufa ati awon agbagba brother julius e mo gbo o wi pe
o wi pe emi se yi ti mo fi eje alaise han emi Judas ti daran won si wi pe ko kan wa see that to us ma bojuto ki lo kan wa o ti da o fadaka na sile ni temple ki lo fowo yen se o da owo na kale o da si won owo eje ni temple o si jade lo ki lo wa lo se o si lo pokun so e ba n patewo fun ra yin won gba Eba. Ngba ta tu denu bibeli ni se apostoli lo ba ni Julius. Atewon te pa won etu koje. Be ni o. Aladan wo ti de. Eja gbo. Nje. Nje. Okunrin sa ti fi ere asododo re ra ile kan. Judas owo ti o gba. Won ni ko binu dale o lo fi ra ile. You can see the problem. Bibeli ni eshi yi se apostoli ni Act of Apostle chapter 1 egbe lati verse 16 ashiri 2 ashiri yin 2 be ko self contain atu o ye shi kajo maka ise apostoli ori kini ese kerin di logun Act of Apostle chapter 1 wala wow eyin ara e je won ma ri ko ma je pe ro la npa Act of Apostle chapter 1 e wo verse 16 16 Emma ka bo se wa nbe won fe ma wo to ba ti je pe ro ni ke ja won ara oya o iwe mi mo ko le se ki o ma se brother Julius yo iwe mi mo ko le sai se ko ma se ti e mi momo ti o so tele lati enu Davidi ni ti Judasi lori Judasi oya ti o se amana fun awon ti o mu Jesu to se amana fun awon to mu Jesu oh yes nitori akakun wa a ro pe yan gidi ni o si ni ipin ninu ise iranse be ni o tesiwaju nje o arakunrin ta ti fi ere aisododo re arakunrin ere to je lori aisododo yi o ti fi ra ile kan nigba ti o subu ni ogede ngbe ibi ile yen lo ti yo o subu ni ogede ngbe o be ni agbegede meji gbogbo ifun re si tu jade won si lo pokun so lukumi gege bi majemu lai lai ati majemu tuntun mo le pe o wa nu ogun kristen mi o gbo yin mo ni majemu lai lai ati majemu tuntun la ka yen ngba so pe bi gege bi Davidi ti so asotele won refer si asotele wi pe Judasi yoda Jesu akakun wa the book of Psalm inu bibeli na lo wa won ko ti be a si ri nbe wi pe yoda awon kan refer si eni yen leyin to pari prophecy yen o wa tesi waju to sele si Judasi pe to sele si ni o owo yen kodale o bi ma ti se so o lo fi ra ile kan ori ile yen lo wa lo ti yo o be ni ogede ngbe gbogbo ifun re si tu jade se ba pe imo ki olorun ko fun wa ni mo gege be so si waju ami o imo ti olorun fun wa yen ko wa je imo ta fi mo iro yato si ododo o le ti ri yi o bo mo te binu ba ni baba mi e so fun mi o daru iru ku wo lo pa Judas se ri pe wa lati wa iru ku wo le wa lo pa nisin gege le o gbe emi ga so ko kokoso awon si mo pe awon si mo wa ni si pe kokoso o lo si bi ile o ni baba mi ko le be iya mi ko le be emi ni kan mo le be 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 gbogbo fun re si tu jade awon farisi ibi confusion ti wa ni pe ibi ti confusion wa awon farisi ja pe ngba ta so pe oda wo le ele ni ko da wo le won ni ko fi ti pati pa kowo koko won ni oda le igba oda le ki lo se o si lo o lo poko se du sa wa na ko lorun ko dari de wa eyin wo ko dari de gbogbo wa ni eyin wo ati alatako
atẹni ti n tẹle ta lo wa ja salatako ta lo tako gangan bo la salatako se mo pe bi atako na lo je iro bibeli ni tako ra won eyin se mo pe Julius e mo sabu si egbo won ni nje bi aba won asu kristi pe ko po ninu christian to le tu bible to le tu quran fe se tu bible won le tu be abi ale nti mo fi so pe se mo pe olorun to de ti da kini oni lati ati ko se ni oro ti wa o lohun olorun si ni oro na yo si ba wa ni don ko so pa nkan lo ti so ko so pe ohun olorun ni oro na bo lo ti so oni ni ati de ko se ni oro wa enikan ni so enikan ni so ki so olorun eyin ko te bi eni pe olorun ni soro olorun bo yo wa ni ohun olorun ko so pe ohun olorun ni oro na ito so ni pe mo jade le tin ba bo le ri pe mo jade le lo se tin bo gege bi emi se ri eye bo se wa lara yi ilegbeni to ba ti je ni olohun ti se legun brother Julius ti so mi o gba so ka ma ya ba ko ma se jesu eh da mi lohun sir ti omo te binu ba ni baba mi iruku wo lo pa judas ki le so ti omo ti mo ti omo ti mo ba pe iruku wo lo pa judas iwo le so nbe gege bi en pe emi gan ti so saju pe o pokoso ehn ni isin te ti wa ni mo nipa iku mejeji o si bere agede meji gbogbo ifun re si tu jade ewo le wa so fo mo yin bo si wa na ni pe theory and objective le gbe kale ewo le wa se nbe wa so odo lati so objective ah so ran pastor vanya theory le ya ah iro e mo yo ran pastor ta ti so lori brother Julius eh e dan low sa tomo ni baba mi be ba so fun mi ni jeun aro mi ni jeun osan mi ni jeun wale ani mo fe mo ko to pa Judas un gbe ko fi sile ni o eni ko fu pe Judas is a family re tomo ni baba mi baba mi se bi christian ni yin jesus ti di family wa eni to fi jesus han a fe mo ru ku to pa o be ni agede meji fun re tu jade ni abopokoso iwo le da nbe un so pe o pokoso sugbon gege bi awon to tele nigba na awon kan to so pe o to ra le bi kan pe be lo ti yo to ba ni baba mi to ma ba ni baba mi eri lawon je e ma gbo to ma ba ni lawa no si de to ma ba ni baba mi ile yin na nje yi be ni to ma ba ni lo kaluku waye wa je exactly to ma ba nje ki eri tin ti pon ile Olorun je ke ri temi na opon mi le. Ehn. To wu mi ni wa ti Olorun. To ma ba ni baba mi e se wa nse bayi. Ki n wa bi n le rebe ki le je laaro yi ke ni mo je yan. Ke to wa ni lara o mo je iresi. Ko wa ni baba mi e so fun mi. Iruku wo ni Judas ku. E jo e so fun mi. E si so iku kan le yan ku ewo ni nbe. Ki le wa so. E ku Judas o ni pa wa. Ami iruku wa loku adura bu pe iku Judas te pe awa agba ti dogbon eh wa ni ti won mi ti omo ba fi ju baba lo ai fi yan e lo agba eh e gbe senu ngba ko se du mi but awon ta wa na awon ti dan kan ru eh se ri olorun ko olorun ko sa jowo ohun ti o le oni kaluku ni le ku Olorun mo je ko le. Olorun den pada sinu Islam. E so pa mi. Jesu Kristi ninu ara. Bo Olorun ba fe. Olorun fe. E gbo. Bo Olorun ba fe. Jesu Kristi ninu ara. Hebrews chapter 5 verse 7. When ni anabi Isa alayhi salatu wasalam. O fi eku rara. Ati kini? Ati omije. Ehe. O fi n gbadura. Olorun fe ku. O si n bebe. O n bebe lowo Olorun ke mi. Lodo eni to le gba sile lowo iku. Ehe. A si gbo ohun re nitori emi owo re agbadua re bọlọ ba gbadua Jesu aje pe koku e gbagbo bibeli lo so e to so pe ti olorun ba le da agogo ere koja na koja bibeli wa so bi pe o pe olorun agbadua re agbadua re nisisi ni anko be ba fe ra moto mo nbo be ba fe ra moto te ni wo olorun wo mo fe ra moto be ba ra moto adua yin gba bi ogba ogba bibeli so bi pe Jesu n bi olorun pe won fe ku bibeli wa ni adua re gba so wa ku e o din de la wa gbo lara se eyan ma ku e do se se christian o le mo se ajinde di se ewo ni ko saju o no ajinde ewo ni ko saju iku ni osaju ka jinde to wa e o ku laye o pada lo sodo baba e lorun eyin na ni pada bo ati emi o ku laye eh
nitori oda brother Julius o ku laye brother Julius sir olorun o se dada fun wa o amen olorun o se dada fun wa o amen nigba te ba wo awon cds wa dada yo pada yeyin gbogbo awon bere ti mo n bere atawon ti mo fi han yin o ti fe gaju yin lo tori wi pe abi mo paro ah ah oro re gan so mbi kan oni laisisi ame laisisi eyanu awon ni won yi ko ni gba mi gbo alawon oro mi o tin gaju yin lo awon awadi yin no bibeli o ti fe gaju opolo yin lo tori wi pe e ti ba iku meji pade Then we tell you, in telling you, the way they have been way for me. Ben, he's a proper Gadopolo Milo. But Tima, Tima Bafa Tayoma. No, I'm a cotton or Ganani or Ghana, no Telibafuma or Ghana, Suba, Gabby, and the Gemos Oroka. Need to be party anyway. Tio long batting free on a ten top to Bafu Pinele. Book one, a table no bato. Colon Coffee Pamile. I mean, like by along. Gbogbo ona ti e bato olorun ko fin e ba nsa mi amen ona ti o pon ile na ni ti o gbe n wojobo orun eni keni lagbara olorun olorun se be ko si problem ma yonda yin inshallah to ba si wo olorun ele wa si muda keke next program wa muda keke ni muda keke o jina sibi sugbon mo mo wi pe e lo ko le laaro yi e pada di muslimi olorun ba fe yes inshallah afi te ba wo dodo oni bere mi وَمَنْ يُرِدِ اللَّهُ أَنْ يَهْدِيَهُ يَشْرَحْ صَدْرَهُ لِلْإِسْلَامِ وَمَنْ يُرِدِ اللَّهُ أَمَا بِنُو پے آتی دائن دورو تی پے سا ایرا سا یس سا أَمَا بِنُو پے دائن دورو تی پے تی پے یس سا اکو جو بیتا اجا کن پے لو نو می کوکو دون پے موبائی mo wa si ipade yi e ma pariwo nitori olorun please mo de dupe lodo olorun pe emi ati for the first time ale joko ale jo soro allahu akbar ijo ti mo ko wo program yi mo ri ninu youtube wow ibi ti lady kan ti pere ni aja soro abi ki lolo nje okay ni kare akoko ajagora Ah, Eriko Duwati, Eriko Duwari, Eriko Tini. Ben. Sipan, ni yon ni, mouk bawe program yi, epi tibwe. Facts of salvation. Epi ni facts of salvation. Ben, sa. Edi to mou mi, lati wakran ni yen. Allahu akbar. Eti daru konyi fuma. Madaruko. One shot. Madaruko. Fact of salvation. Kesi nkan kekere. Nigba ti e bere si ni se wa si yen. Tori mo use mo wa si Afa Buhari ati baba baba Alhaji Bello. Mo use mo. But nigba ti eyin bere analysis yin e fi salvation yen fi mule fi die mule opo marun to die si islam ini en tu now oruko mi ni ajayi oladipo and o ti to bi nkan bi 3 hours 31 bi mo de discover pe bible na le nsi Bible and she mi ba bere lowo yin pe kini igbagbo yin ninu Bible sugbon mi o ni bere nitori pe di gbagbo kan ninu Bible sugbon e gba kan mo pe Bible in the elevate entertain our congregations yi so idi niyan ti mi fini bere so nisin emi fe bere ibere meta but kin to bere ibere meta nitori pe igbagbo ninu bibeli emi na lo sinu alquran ogo ni fe ni to ni aye ati orun
ogo ni fun Olorun ni oke orun ogo ni fun eni ti awon orun soro ogo re ogo ejo tori Olorun e ba mi lo sinu suratu bakra bakra suratu bakra yes suratu bakra 29 kosin tun je bakra sa e kini kosin tun je bakra ki wa ni won pe kosin bakri na suratu okay suratu bakri kosin si bakri nibi ti olorun ti da aye ati orun to ti ni o fe da eniyan opo eh nipo nibe opo opo abare en to ma suratu libakri kosin ben kosin kosin bakri boya chapter kini te mi 29 chapter 29 verse 29 verse 29 but about my chapter chapter so suratu bakra okay 29. Bakra abi bakora le fe so bakora okay Quran chapter 2 verse 29 idi niyan ti bibeli ko dun gbe fun awon kristiani kristiani tu di gbogbo nkan bayi wo so ama so asoye po ni isin ti a message ma understand ara wa 29 ibi ti olorun ti da eniyan gangan to ti da eniyan to ti so fun esu ejo ohun ni eni to ja si wipe o da gbogbo ti nbe ni ile fun yin o si te pe o si gun wa sori aga le ara si re o se awon sanmo ni meje o si mo gbogbo nkan patapata debi ti mo fe ti ibi to ti so pe arule ini to ti so pe aro o fe da arule 29 ko ki wa ni 30 ibi to ti so pe o fe da arule o so fun esu pe o fe da arule nigba ti oluwa re n so fun awon malaika wi pe emi o da arole si ori ile verse 29 ko 30 ni 30 ni okay sorry 30 abi o ye tuba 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 ye ka nigba ti oluwa re n so fun awon malaika wi pe emi o da awon eyan si ori ile awon malaika n so wi pe nje iwo yo fi si ori ile awon ti o ma se ibaje nbe ti won si ma ta eje sile a n se afomo fun ire olohun a si n fo omo oluwa so wi pe emi mo ohun ti eyin ko mo so ibi ti mo fe fayo nbe ni pe olorun lo soro nbe yin abi o so pe o n fe da arole si ori ile sebe ni abi be ko sa now mo fe eni to gbo yoruba daada to gbo yoruba daada ko wa salaye iyato laarin gbolo meta yi arole omo ati akobi arole omo ati akobi musulumi si se pe eru ni awon ta lo paro ninu alquran ati musulumi olorun ni remember mo nbo mo fe da arule sorile e wa da kon kaka mi mo wa ni ebi wa ni omo okay akobi okay arole okay kini yato laarin meteta all right awon eyan mi o ma so nisin kina npe ni arole eni ta fi role eni ta fi role mo fe ma so na ni eni ti a fi role okay a le ma mo ri ninu yoruba sebe ninu yoruba sebe ni kin salaye be ni e wa je kin salaye aha mo le mu enikan wa nsin pe oya
Marole, Marole, Baba, me. Marole. Okanu. Oma. Oma, Beni kamban lo, nita. Eyale wujo mwendo pe, oma wambi, oma na la kwe. Okay. Eta bini no, oma la kwe. Beni. Ento je, arata. Ebi ti mon loko ye, afa. Sebe ni ki ma sala ye, oma ne ki, si so tu ma oma. Tori oma gan ni, tu ma bi mewa. Ema agbosa, ema agbosa. Enye sobi ten lo gan gan ki nwa dan ilo. Ebi ti mon lo gan gan ni wikpe. Arole, akobi, oma. The same meaning ni meteta o inu yara kan ni won wa inu arole be ni omo akobi akobi be ni omo abi keyin kan ki so mo omo ni o fi yan pe bi akobi ba jomo ti abi keyin na jomo o fi yan pe abi keyin atakobi nkan kan na ni o be ni e seun. So first born and last born is same. Yes. Mo tun gbo mi ni gbagan o. Okay. E ma gbo. O ti e ti clear mi ti e le wrong. Akobi abi gbeyin nkan kan na ni won. Aha, mo gbo mi. Won bi won ni. Akobi won bi ni. Omo ni. Yes. Abi gbeyin. Abi gbeyin won bi ni. Ta wa ni arole arole nu akobi ati abi gbeyin. Arole lo ma akobi lo ma je arole. Akobi mele wa lọlọ ni. Akobi mi o lo gbogbo be yen mi o lo gbogbo be yen nkan ti mo nlo ni wi pe eyin musulumi pera yin ni eru olorun pe gbogbo awon ti o da ni arole which is omo mo ngbo for the first time wi pe e gba peru leyin na emi iseru ah ti bibeli pe in leru bibeli mo bibeli gbogbo awon bibeli te ko to je pe o ni bi te ti lo ko wa eyin ko mo pe excuse me momba e listen o e je se nkan ka bibeli e ma ti e ma ka bibeli bi momba o emi ni ma so fun yin bi te ma ka momba o e le ka bibeli bi momba o e jo momba ma tun bi momba ma tun 1 minute of salvations 1 minute eyan ma ya mi te je christian te joko yi Christian wo ni oni sabosi to wa lori ijoko na wo soke Christian wo lo ni bible nbe yen ko na wo soke Christian to ba gbe bible lowo ko ma bo lori stage nbi bibeli en ko ma gbe bo ninu gbogbo eyin Christian te wa lori ijoko yi Christian wo lo ni revised standard version ko na wo soke RSV Christian ni sa e ma go ri stage bombi eni to ba paro eni to ba paro ibinu olohun ti o ni bere ko ma ba gbogbo opuro e je ka ma bo please let them come e ma gbe bibeli yin bo e je ki brother e na ma bo e go the stage no not him o e je ki sign na ma bo This is the night or morning of decision. Eda kun tori Olorun. Bibeli le gbe lowo yin. She RSVP wa nbe. Okay, this one she Yoruba ni. Very good. Yoruba ni. E ba mi see the book of Romans. Iro? Mo e ba mi shina. Sister, she le ka Bibeli. E ma bo wa soke nbi. Nkan kan pere mo kan kokko fe fi han wa na. Next oku osu meji to ma pe 25 years ta bere ruwasi oku osu meji ta pe 25 years shele ka bibeli kian kan wa ni fake shele na bibeli lowo esi romans chapter 6 esi romans chapter 6 romans chapter 6 sorry sir esari fun mi ni microphone yin thank you romans chapter 6 eyan ma ya mi nurse islam e ri kini kan ni sin yo ya yin lenu romans ori kefa romans chapter 6 verse eka verse 16 ben e ma wo romans chapter 6 verse 16 e ma gbo eyin ko mo
ẹyin ko mọ pe si ẹyin ko mọ wi pe ẹni ti ẹyin ba jọ wa ara yin lọwọ fun e ma gbọ o bi eru lati ma gbọ ti re eru ẹni ti ẹyin ba gbọ ti re ni ẹyin se sister mi en te ba tin gbọ ti e eru en te gbọ ti e ni e nse tọlọrun leyin ma gbọ ni abi tesu e gbe senu tọlọrun ni gbọ te ba gbọ tọlọrun e gbe senu se eru olorun ni yin ni abi eru esu ebi senu omo olorun yin le je fine o ye ma ka lo eyin ba gbo ti re e ma gbo eyin te gbo ti e ni eyin se edo sister edo eyin muslimi o en te ba tin gbo ti e eru en te gbo ti e ni eyin se tolorun le ngbo ni abi tesu eru olorun ni abi eru esu sister go on hey, e ma gbo asiri ibase ti ese sinu iku tabi ti igboran si ododo sugbon ope ni fun olorun ope ni fun olorun pe bi eyin ti un je eru ese ri eyin je olugboran lati okan wa hey, e ma wo ti apere eko ati fi iyinle lowo bi a ti so yin di ominira kuro ninu ese eh e ma gbo sister se eyin ti di ominira kuro ninu ese be ni o ye tesi waju e gbo yo shock yin sin eyin di eru ododo fine ko ti ya eh ti gbo lohun tobi eh e ja so pe allah wa par kadake sister carry on o wa ku bombu e te gbo lohun tobi le meje nbo oya o emi soro bi eniyan beni emete nitori ailera ara yin very good nitori bi eyin ti jowa ara yin eyin lowo bi eru fun iwa eru ati fun ese de inu ese be gege ni ki eyin ki o jowa awon eya ara yin verse 22 sugbon nisisiyi ti a ti so yin di ominira kuro ninu ese ti eyin si ti di eru olorun wa odi meji odi meta odi merin odi marun odi mefa eru olorun la wa se nipa igbagbo ninu ala se bi ala yi lo nile ka ma rin ka ma yan falala inti won mo ni o gbogbo eni ti ba tin teach laye is a teacher whoever teaches is a teacher any ba swim is a swimmer any gba ballu footballer ni any driver ni whoever serves God is a servant of God you can see that sister mi igba ti bibeli pe ni eru olorun ni isin se e ready lati tako bibeli e gbe senu ke so pe bibeli iro lo pa mi so eru olorun just tell me e ri pe ni le soro the Bible says no sister mi e ma shabo si the Bible says nisisin ta so yin di ominira ko ni ese eyin si deru olohun e so fun mi pe ro ni bible ngba o ya tell me eyin le le so wu pe awon tan ko si emeji ko ni iro ibi tan ko yi so da abi o da ibi tan ko yi o to na so bi bayi pe eru olohun se yin ti wa gba se pe eru olohun ni e gbe senu keke bi ti bible so e gbe senu kese mi gba pẹru ololemi de tori bibeli so pe nisisiyin e ti di eru olohun yes or no se ta ko bibeli abe gba bibeli gbo e gbe senu e ri pe ni le soro ta ko bibeli oya te ba ta ko eru olohun ni yin e gbe senu my dear brother egba e wo bi ti won kai ni lai ni si abosi bibeli so pe ka ma si abosi won ka jade pe but now that you have been set free from sin, you become slave of God. She ain't be baby son, so paro, bugbaye ni wo wao. Egbe senu. On te mi febiri. Iro ke to bere titi yin, e ja clear ile. Wala ni, won ni bi gibare lugi, tokere. She run ni sister ika jade. Bibeli lo ko sibe. She yin gba be. Mo gba po pe bibeli lo ko sibe. Nti bibeli wa pe yin o wa so pe nisisin te di ominira kuro nu ese. Eyin si di eru Olorun. Bibeli lo ko sibe. Agreed. So wa bibeli. So wa right abi wrong? All right. All right. O fi han bibeli ba right. A je pe ru Olorun ni yin. Gege.
o fi yan pe bibeli ban right awon muslimi o ni se abosi eyan ma ya mi na islam wallahi ta ba ka bi kan ninu alquran ta ba gba be ati dikin fere yes or no bibeli ni sugbon nisisin o ko pe wa ni eru ododo o tu wa la e ko ko so pe ya allah wa pa mo ni meje legbe o wa so wi pe nisisin ati de eru olohun my dear brother lai ni sabosi bibeli pe wa ni eru olohun as low right o fi yan pe eru olohun ni egbesenu o fi yan pe eru olohun ni ben beni sa ninu quran my dear brother please ejen to da microphone pada fun wa na ma pada sodo yin eyin o kin se ru olohun sa hello sir yes sir mo ma gbadun analysis yin gan nitori pe you a big speaker ni big speaker e de ti ni experience ti pe mo like yin so ibi ti e ka yen bi emi ti se tu niyan mo ti ni e ma tu bible alquran eni ke yi tu ke mi tu bible now ibi ti won ka lo yen nisin ton ni eru olorun ko se eru olorun ibe yen gan kon ni an lo ibe yen gan kon ni an lo ibi ti an lo ni wi pe facts of salvation ta lo mu igbala wa question mi gangan ni good won ni ta ni igbala won ni ta ni igbala ta lo mu igbala wa ta si ni igbala e n pari won be yen o ta ni igbala ta ni iwosan ati pe kini idaniloju igbala now eyan ma ya mi na islam ta lo mu igbala wa owo ta ni igbala wa ta ni seto igbala awon ojise olohun igbe kina wa pariwo faye igbe igbala mose nigba to nbo wa saye o mu gbala wa bi o mu gbala wa awon to gba mose gbo njo na lohun won ri gbala bi won ri gbala anabi wa no alayhi salatu wassalam ko wa pari wo gbala faraye oro ta ni gbogbo won tin wa anabi wa isa alayhi salatu wassalam se nti jesu mu wa so yato si gbogbo awon anabi olohun se nti jesu mu wa so yato si nti mose mu wa john 5:46 only if you believe in moses you will believe in me be ba gba mose gbo e gbe mi na gbo matthew chapter 5 verse 17 e ma ro pe e ma ba mi ka ko si time e ma ro pe mi so kale wa lati wa pa ofin ati awon woli run emi o wa lati wa parun emi na wa muse ni jesu ni so mi mu nkan tutun wa gbogbo awon anabi olorun pata ko senti o wa juwe igbala fo ma raye jesu tan pari wo yi only as long as I am in this world ni John chapter 9 emi ni mo le aye to lo mo pe bo jise kan ba wa o ni mo le nigba na bo ba ti lo o pari ni ojise mi ni o de kolon to wa ni ki anabi wa muhammad kanabi de to je opin awon ojise olorun anabi na wa de o tun wa confirm ise jesu bi jesu na se confirm ise mose gbogbo won bi chain ni o ndiro mara won keni kan wa de ni oganjo ko wa ni gbogbo awon ojise olorun pata rubbish ko wa ni afi jesu nikan ni olugbala sugbon otito ni emi so fun yin orun ori keke ni orun ori keke bi igba teyan fi agbada kobe Jesus so pe otito ni mo so fun yin otito de mi so fun yin be ni o anfani ni yo je fun yin anfani ni yo je fun eyan ara agbangan bi emi o ba lo be mi Jesu o ba lo nitori ehn olutunu ni olutunu ni ki yo to yin wa olutunu miran another comforter ta mo si anabi muhammadu ko so be o koni pada wa hello sir
Hello, sir. Ibere yin ta ni igbala ejo sir igbala igbala cannot be personified ejo sir ninu alquran gbogbo igba ton ba ti fe ma mention oruko ton ba fe ba point jesus wa mention oruko e olutunu yen won so pe anabi muhammad o ejo stand missing mi o fe je ki e ma mu mara won ke ma lu ogbon alubokoro yi kama ke aji so almokoro yi kan pelu awon pastors kan ni bibi nsin tawon gan ti fi almokoro yi so ti yeyin sin so okay mi fe je ma de kini question yin question mi ni wi pe e ti so pe olorun lo le igbala lowo fine ohun lo ma npese igbala now tani o gbe kale gege bi olugbala and kini idani loju igbala e seun won ni ta ni olodun gbe kale gege bi olugbala e ba lo si we Isaiah chapter 43 verse 10 to fi je pe bible di en ka te si lo si dun quran but that's my fault mumba you did not believe on this bible mumba cherry why bible why bible e seun why eyan ma ya mi no sin islam eh edu ah, why Sherry, Bible? Sherry, you go to the Quran. Mumbo, the mumbo. Fact of salvation must be in Quran. Iro yanyan, ma sha la yin kankan fun yin. Ma sha la yin kankan fun yin. Mumbo, e je ki un koko ka bi jade ti mo fe ka. And I will explain why. Ah, e ma wo. Ajepe bibeli. Ajepe bibeli. Se ti bere bere yin. Eyin ni eleri mi. Oya, e ma wo. Ajepe bibeli. E ma wo. Mo na la ran sina. Eyin ni eleri mi. Ni Oluwa wi awo jo. E ma wo, eyin ni eleri mi. Won bi mi lere pe ta ni olugbala ti Olorun gbe kale. Oya o. Eyin ni eleri mi. Ni Oluwa wi. Okay. Mhm. Ati ranse mi. Ti mo ti yan. Okay. Ta ni soro yen. Olorun ni soro o. Ati ranse mi, eyin ni eleri mi, ati ranse mi ti mo yan. Ki eyin ki o le mo. Eh. Bombu leleyi o. Won fe yin bombu. Ki eyin ki o le mo. Ki esi gba mi gbo ki everybody to wa nbi ti o ba gba emi Olorun gbo o daran ki o si ye yin pe ko si ye everybody wi pe emi ni tani Olorun emi ni a ko mo Olorun kan saaju mi kabiyesi Olorun oh yes be ni ehn okan ki yo wu leyin mi ehn emi emi Olorun ala oya ani emi ni Oluwa ehn ati leyin mi ko si olugbala kankan mo o which means embere lowo mi as a Christian beta ni olugbala ti Olorun gbe fun araye ni igba ti e ti ka ninu bibeli yin pe ko si olugbala kankan leyin Olorun iru bere wo niyan Allah akbar Allah akbar Allah akbar Allah akbar it is as simple as that e ti ma ninu we yin wi pe Olorun so wi pe leyin emi Olorun ko si olugbala kankan mo ko si eni kankan edo Olorun kan ati Mose ati Jesu ati Abraham ati Noah te gbodo pe ni olugbala eyin wa nbi as a Christian te ri ninu we yin e wa nbi mi le re pe ta ni olugbala to Olorun gbe fun araye that is the highest level of abosi okay to ba je pe ibi ti e fe divert oro ye lo niyan it is not a diversion mi o divert ejo it is never a diversion awon abere kan wa ti eyan ma bi eyan lere to je pe beyan ba bi omo primary 1 gan to ba mi ri bayi se mo pe ngba mi wa omo akeko a ma mo wi ju oga lo to ga ba ti ri wi pe akeko ti mo we yo wa daru yo ni awon formula kan wa ti mo tun le lo sugba okay o try tabi question to ga o ba mo gan o le gbe fa akeko ti o wa gba ti o wa wo pe yes mo fi don wo ni e ti mo we are looking for salvation gbogbo wa ta joko nbi nitori Olorun se a kan joko ranu ni what are we searching for salvation emi le jade latara wa now when we live here when we evaporate here we are going to condense on the day of accountability so ki se awada la wa se nbi a si wa bere awon bere to jo mo salvation bere ori pipe ni so e gbodo ri nkan ninu bibeli ko lo nso ba ninu bibeli keyin tu wa ma da ogbon kan gbogbo eni ba so wi pe jesu olugbala ni o ta ko bibeli o ti se si olorun o ti mu ologun mo nbo o ti mu olorun ni olorogun eni ba mu olorun ni orogun o le wa le janna ko le wa paradise
any Christian that says yeah, that Jesus Christ is Savior, who down and wide along, I fit you back in lobby belly loco. Yeah, what are you telling me? Tell me back with Jesus, Jehovah, Lugala, Tony Baraye, Kilo Shell, and Matthew chapter 20, verse 20. Nibana, I'm a go. One more willing, one be the question. Nibana, Nia, I'm a seven day bar, one more at all. Oh, Billy, come up by Jesus, oh, and soften Jesus, we pay. Oh, bear. Tẹsi waju o si fe kan ni owo re o ni le Jesu mo fe nkan kan lodo re o si bi pe o wa bi Jesu le le bi pe ki lo nfe o si fun pe Jesu ni ki lo nfe o wa ehn je ka omo mejeji mi joko ni owo otun re e wo iru bere tan bere lowo mi lobirin yen na bi Jesu le le te ki awon omo mi mejeji ki won wa ni apo otun re okan ni owo si re ni joba re okan lapo otun okan lowo si ni in your kingdom ki ni Jesu wa Jesu wi pe Jesus down. O bi pe. O si wi pe. Eyin ko mo nti eyin bere. Arabirin sori re pe bayi. Do you know what you are saying? Eyin le mu ninu ago ti emi mu. Jesus ani iwo le mu ninu ago ti emi mu. Iwo le jeya ti mo je. Iwo le se bayi. Sugbon to bere yen. Ka won omo re joko kan wo paradise. Kini Jesus so? Ni se ti emi lati fi fun yin. Emi Jesus won ni agbara re. Emi ko mo. Emi o le se. Bi ko ti enikan. Afi enikan. Eyin ni Olorun. And that is Allah. Ona wo lo wa jo lugbala ni ti wakati a savior that needed somebody to save him any time pe ni olugbala ti o le gbare la which type of olugbala is that ni ti ojo can you see any time pe ni olugbala te lo ti ni agbara lowo ti o magbata yi opare e gbon to so ni o ni concerning the last hour ni ti ojo ati wakati na emi ko mo olugbala o se ni imo bi ti le si awangeli omo won ko mo abi ati emi Jesu bi ko si enikan only Jesu emi na omo awangeli omo ta lo mo eyin olorun olorun nikan lo olugbala olugbala ni ye o Jesu iro ni idi ni e ta fi mo so pe gbani gbani ala lo gbani la e so fara Bani bani, Jesu le gba ni tori o eni to to ni gba lo ye ka foro lo o daju pe bani bani alawiya o le gba wa eyan mo ya mi nurse islam wallahi olorun nikan ala nikan lo le se Jesu pe e gbo orin kan won ni ala lo le se mo ma e so faraye ala lo le se ko selo miran mo ala lo le se o da mi loju pe ala lo le so ti ya ala wo o se o oba mi mo o ma se o O se o to amana o ma se o ko se o ko si wa lona o ma se o ala ala o iwa la ma fi fun o lai lai iwa la ma fi fun o lai lai sa e tu gba so ti mi afa adepoju mo se ba ko mo ti so lekan pe number 1 ninu eni to danto ninu oro ni e danto sugbon sibe e ti yo ko mu okun oro ti mo nso nitori pe number 1 to ba soro nipa igbala eti act 412 so pe igbala o si lodo enikan kan in le fi so pe odo olorun ni o wa fine now ki wa ni dan loju igbala yen gan pe a ni igbala gba se le rin ni kini dan loju e seun in to kokko da wa muslimi loju ibere marun ni to ba did the day of judgment eyan ma ya mi kin so dodo fun won kin ma paro fun won tori wi pe olorun o bi mi pese mo so fun ma sin ni mo so fun yin o just 5 questions out of many questions tolorun ba bi yin to ba bi emi ati ta ba wa ni gbangba waju olorun te ba le down ni ori stage ta wa temi ba down adan wo de waju olorun number 1 tolorun ba ni sa en se christianity nibo ni emi olorun ti pe ni christianity no bibeli tabi nibo ni jesus ti dako christianity ninu bibeli emi le down kini tumo christianity fine mo nbo bi olorun ba bi emi lere pe iwo yusuf o nse islam ta lo ni ko mo se islam emi o wa bo sinu owo emi alquran yo wa sise ma wa ni re eleda mi o
iwo lo so oni ina dina in the Allah alisi daju daju esin ko sojo to nbe lodo Allah ona ni ohun ni Islam mani re leda mi o tu so fun mi wi pe wama yabuta ge goral Islam dina falan yukbala minhu wa huwa fil akhirat min al akh enikeni ire lohun enikeni to ba lo wise mi yato si Islam aki yo gba lowo re wallahi ona lo so ninu we wa ah ni gba lowo e ma tun ni eleda mi o o tu ti je ran leti today o tu so pe ni eni al yawma akmalitu lakum dinakum wa atimamtu alaykum nihmati wa raditu lakum al islam leni leni ni mo ti esila se pe fun yin mo si jonu si islam lesin fun yin se bi islam ni mo nfa jade ninu laruba wa yen odi meta wallahi mo fọlọrun ba leki ola bura ti ma lo jabo fun. There is no place in the Bible where God mentioned Christianity or Jesus mentioned Christianity. Eba mi so pe one ibere elekeji bọlọrun ba ni Yusuf o je muslimi ta lo ni o je muslimi ini re leda mi iwo na lo so be Olorun sebi nu alqur'ani nu we re oni wala tamutuna illa wa antum muslimun e gbodo ku o Quran chapter 3 verse 103 e gbodo ku ayafi ke je muslimi Jesu ko yanu sori ko da ko Christian ninu bibeli to fi lo ko di melo o di meji meji kono ba ni Yusuf iwe wo lo nlo pa ni re leda mi Quran ni bọlọrun ba ni ta lo so o se mo pe Quran ni ta lo so ni Quran ma ni Olorun iwo na lo so ni Quran ni eleda wa o ya sin wa le Quran ni afala afala yatadabaruna li Quran inna aza al Quran al Quran li arabiya law anzalna hadha al Quran ala jabalin emi o ma ko Quran wa. Wallahi, I am challenging all the Christians here. There is no place in the Bible where the word Bible is found in the Bible. Wa ko bibeli sinu bibeli ri laye. Ko si ko di melo o di meta. Bọlọ ba ni Yusuf. O lo si mashallah si every week, every Friday. Lati lo josin, lati lo kojopo. Nibole ni Olorun ti pa yin la sebe. Ma ni eleda mi o. O di di sura kan lo so kale to pe ni suratul Juma. Quran chapter 2 verse 9. Olorun ni ayu alladhina amanu down ni danu di alisolati mi yaumil jumaat e ban gbe ti to bi fọlọ jare e yo ni gbagbo ododo oh yes nigba ti won ba ti pepe ni ojo jima ni ojo jima mo fe so fun I stand here to be corrected. There is no place in the Bible where Jesus Christ established worship on Sunday or Saturday. I want Seventh-day Adventists, I want to say Saturday. I want to protest, I want to say Sunday. Confusion, what? Kosibiti confusion, be. Kosibiti Jesu ti wonu church ni ojo Sunday. Yes, I'm saying it categorically. Any Christian come and show me that Jesus Christ entered a church on Sunday and started worshiping on Saturday. Konisimbe, the last one. Bolambani Yusuf. Olomaka, mani ben. Kilo lo se ti ri Olorun na ni mo lo se eri wa pe mo ni ko lo se hatch man be ni eleda mi eri ga lo o di di sura kan lo so kan to pe ni suratul hatch e pe si haji to ni ki o jise la muhammadu sallallahu alaihi wasallam ko pe gbogbo aye ko pe wa si hatch awon yo ma wa e wa ma lo e ma lo ba ti ke ti ke eyin baba mi eyin ya mi e lo wo no bibeli ko si bi ti won ti so pe ki won lo si jerusalem kan lo perform pilgrimage. You can never find that. Ese adada le koni silamu. Koni silamu. Odo ana lo mati wa. Muhammadu la fesira o. Esi ola. Tala yonu si uola. Ila ila la ula. Ila ila la ula. Ila ila la ula. Ila ila la. Eba ngbeti to be follow. What bet? Mo man like demonstration yin. Mo man like e gan. Ninu gbogbo ite ka sile yen insin. O wa so yan di erora lujanna.
please. It is as simple as that. Eyan ma ya mi ibere ti mo so yi bọlọn ba bi gẹgẹ bi muslimi e yege abẹ ni yege bọlọn ba bi awon lere nbo won o ti reri ko le si ko si ni si e mo to fa ni wi pe iro fun gba die ni iro soro so di oto ibuku ni fun eni na mi lo be yen iro o soro so di oto olorun te nwo isoba labosi e gbon tolorun so an ko ti bibeli an ko ti bibeli kilo ja ma ko ti bibeli ju experience has shown when we are dialoguing or speaking with a Christian will prefer that you use his or her book other than use al Quran eni ti o ti di muslim emi wa ni ke ma lo sinu al Quran e wa so pe inu bibeli le ba ma lo e ma gbo e wa wo ke bi request fun lo ye ke ma se se bi na mo mu wa na al Quran ni isin ti mo n soro o ta mu wa yen si mo wa be request kan sin mo ni gbogbo opo marun yen te daruko ye o wa ti so yi di eru alujanna o so ba de alujanna bi o so wa de alujanna be ni ana bi ni fun ni yan islam ala khamsi amo islam lori opo marun that is to say Jesu yen ti eni e gbagbo yen be ni te eni e gbagbo yen be ni erefe le fi gbagbo e mo gangan e mo Jesu. It's a good question. Won ni amo Jesu in ta fi mo pa amo Jesu ni o. Okay. Ta lo mo Jesu ju e ma wo e fun mi 3 minutes e mi to mo Jesu ju. Oh ya anabi Isa alayhi salatu wa sala eyin sadua fun awon dake ala ma Jesu ju. That is number 1. Number 2. Bibeli mu enu abuku kan Jesu. E gbo pe ki lo so. Oni Jesu buye. Eyin na ko ha. Eni se awo ni. Ninu gbogbo eyin baba mi te duro yi. Ede kan wa te ba pe iya yin o lagbara. Bi gbogbo awa ta ti bi mo. Olorun se wa lo ma albarika. Awa ta ti bi olomo sha ipe so ma albarika fun wa baba wo lo le denu le omo bibi nu e ko wa ni arakunrin omo te binu ko pe yin ni arakunrin se nu yin ledo awon wo lo npari wo we are talking of salvation here mo si fe fi ye ko yen mo fe ko ye won e je adake salvation wa wa lorun wa eyin ya mi gbogbo esi to tara yin jade olorun ase won lo ma riwo so pedu ta lomo to bi ninu lo le wo yin susun ko so ko ko wa wi pe arabinrin is a dirty language ti omo yin ba pe yin ni mommy inu yin o dun abi oni dun koda to ba pe yin ni mother inu yin o dun ko komo yin wa pe yin ni woman ara ta lo le pe tabi ko mo yin pe yin ni madam komo yin wa ni arabinrin tabi ko ni ki omo ni arakunrin is an insult o wa insulting iru language yen ni bibeli fi si enu Jesu ninu bibeli ti Jesu so pe kini se mi temi ti arabinrin o npe ye ni arabinrin iye ti e wa dun mi emi to dun mi ju Jesu wa wa ni Matthew chapter 12 verse 47 ta tutu yoko nu diba do so oro won yin fun awon eniyan ibi ti Jesu ti nba awon eniyan soro lowo wo ati wo iya re ati awon arakunrin re nduro di olode eni kan wa wole oni Jesus Christ iya re ati awon brothers e atawon sisters e eyan mo ya mi asiri kan mo fe so fun laaro ele mo ti igbo leyin tan bi Jesu tan Maria o bi omo okunrin lanti mefa o je o bi omo okunrin won si n pe Mary ni virgin Mary beyan ba bi mo so to mo ri mi virgin ko n se virgin mo won ran won ran now won wa ni omo awon arabinrin re atarakunrin re won wa nta ati mama to bi e to deje si e loju won wa nta won fe be soro e gbon tan ni Jesu so o do mi o soro ni Jesu wa wi sugbon o da ho wi fun eni to n ba soro Jesu wa fun eni yen lesi wi pe o ya ta ni ya mi kabisi olohun oni who is my mother ati ta ni arakunrin mi ta ni ya mi ta ni awon arakunrin mi o si ta ni awon arabinrin mi o si nawo re si awon omo eyin re awon ton wa joko ti won jo n soro e ma wo insult Jesu wa nawo si won o wi pe o wi pe e wo iya mi eyin ni iya mi ati awon arakunrin mi you are my mother you are my brethren oni tori ke gbogbo en ti o ba si pelu wa won se awon iya mi look at insult Qurani wa de Qurani wa ni oro ti Jesu o ko so ni jo ti won bi bo ti so pe eru olon ni mi afun mi ni tira
oni a de semi ni omo to da si ya mi o clarify n to wa na bibeli ta lo ma fe ran jesu ju awa muslimi ani wa kan jesu ma gbelebu Deuteronomy 21 verse 23 won ni enkeni ta ba ti kan ma gbelebu olori ibu e dani ki oku re ki o ma se gbe ni ori igi una ka fun yen Deuteronomy 21 verse 23 oni koku e ma gbe ori igi fun gbogbo oru nitori eni egun olorun eni egun olorun le ani ti a kan ma gbelebu en tan ba ti kan ma gbelebu eni egun olorun ni se yin leni egun e ma se wo pe olorun ni se yin leni egun eyin christian e ni deni egun o bibeli so bi pe eni egun olorun en tan ba kan ma gbelebu won kan jesu ma gbelebu Galatia 3:13 o ni Jesu Kristi en ta fi se egun fun wa o lo ti di eni egun awa muslimi wa ni rara o ki se eni egun o tori won kan ma gbelebu ta lo wa fe ran Jesu nda wa mejeji e ma se wo pe finally oro fi fe ran kan mo ba yin so o ta lo gba Jesu gbo eh eh ta lo gba gbo awon kan pe ni eni egun awa kan ni ki se eni egun awon kan ni olori ibu e darin awa kan ni so lori ibu e da ta lo gba gbo na awon mejeji awon kan lo buya re o pe iya re loruko ti o da awa kan ni o se be ta lo gba gbo na awon mejeji eyin baba mi eyin iya mi e wo al-Qur'an odidi sura kan lo nso kale Olorun pe sura ni suratul bani israila iran wo ni Jesu ti wa ile israeli ni se eri suratul bani arabiya nu al-Qur'an to je ti muhammadu odidi sura kan lo nso kale to lo pe ni suratul maryam maryam yen iya tani iya Jesu se eri sura mi na ya nabi muhammadu nu al-Qur'an you can see how Quran honors Jesus Christ mo fe so fin Jesus anabi muhammad sallallahu alaihi wasallam ona merin I think about 4 ni Quran ti da ko Quran mentioned Jesus Christ 25 times. Ah, si gbagbo. Ah, gbagbo. Aba gbagbo. Ah, gbagbo. E ma se ro pe. Eh eh. E ma se ro pe. E ma se ro pe. Emi wa ran alaafia so ile aye. Jesus na ni soro yen o. Awa muslimi gba pe ojisi Olorun ni Jesus. Bibeli wa fi abuku kan ni Matthew 10:34. O ni ewu emi Jesus. E ma ro whether o we or no we. E ma ro pe emi Jesu wa mu alaafia wa sori ile aye kabiyesi Olorun. Emi ko wa ran alaafia si ile aye. Emi o wa ran alaafia sori ile aye o. Bi ko se ida. Se won fi ida mo kon ni gbangan. Se won fi ida je isu lode omu. Ida ni Jesu lo mu wa yin. Nibi kan wa nibele Jesu ni ina ni mo wa fon saye, mo wa da oju baba ko omo, mo wa da oju omo ko iya re. Eso tu wu lori re mo. Jesu inu binjo kan. O gbogbo opoto o laye ri o tu da mo bo mo de ba nsun kun po won mu mango ni gberun yo ya sun kun kun ni Jesu wo gbogbo opoto ba o ni regi opoto o tu sorire mo laye e tori gbo fe bi pawa ese wo ni ogigi opoto eni ba ko mo ya lasi were bibeli de so o ni eni ba pio mo ya re Jesu na lo so ni Matthew chapter 5 verse 22 whoever say you eni ba pio mo ya re ni asiwere yo wa lewu na yo wo ina Jesu gangan ni Matthew 23 verse 17. Eyin o gbona si were. Kini awa wo baun? Mi o understand gbogbo nkan den so lataro. Honestly, siwaju iparun. Area ibi ti mo fe understand. Ti mo fe je clarify. Eh ti clarify. Mo so fun yin pe tani Jesu en point I won kan ti o won ni won ti point ga sort ni tani Jesu e ma wo ko si ejo e ma era pe pari when disturb me be yen tani Jesu ba Jesu gba yo sani to je e ma gba tani Jesu who is Jesus Christ ma lo na al-Qur'an ma lo na bibeli number 1 tani Jesu ojisi Olorun ta wa muslimin pe ni prophet Luke chapter 24 verse 19 won da ko pe prophet ni Mark chapter 6 verse 3 won pe ni prophet Matthew chapter 21 lati verse 5 titi de 11 won pe ni prophet bibeli so pe behold a prophet of Nazareth okanu elekeji Jesus teri son of man ni Matthew chapter 10 verse 23 o ko de ni son of man Luke chapter 22 verse 67 downward o ko de ni son of man o mi niyan Jesus Christ iranse Olorun John chapter 17 verse 3 ki won ki o le mo iwo nikan ni Olorun to ati emi Jesus eni ti iwo ran
want to pay any servant in the book of Matthew chapter 12 verse 18 when he behold my servant whom I have chosen. Our day no Bible in the Act of Apostle in the Revised Standard Version. Act of Apostle chapter 3 verse 13. Oh, God, servant of God. Act of Apostle chapter 3 verse 26. Opening servant of God. Act of Apostle chapter 4 verse 27. Servant of God. Act of Apostle chapter 4 verse 30. Servant of God. Matthew 12 18. Servant of God.